sọ fún wa wípé nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé wa ga gidigidi, ó sì ti fún wa ní orúkọ kan tí ó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù ni kí gbogbo ekún kí ó wólẹ̀, àwọn tó wà ní ọ̀run, àwọn tó wà ní orílẹ̀ ayé àti àwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ayé. Mo gbàdúrà pé gbogbo ohun tó jẹ́ òpin ìṣòro wa wọ́n máa wólẹ̀ ní orúkọ Jésù Kristi. At the name of Jesus, a knee must bow. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, a knee must bow. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, depression must flee. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, sickness must bow. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, at the name of Jesus, all knee must bow. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, depression must flee. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo orúkọ Jésù oyini. At the name of Jesus, poverty must flee. Oyinmomo orúkọ Jésù oyini. Ní orúkọ Jésù ní kí gbogbo ekún kó wólẹ̀. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, orúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo orúkọ Jésù oyini. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àìsàn gbórúkọ rẹ̀ ó gbòfo. Oyinmomo
òfo. Oyin mọ́mọ́ àdùn, orúkọ Jésù oyin. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ ńlá fún Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa. Christ, the King of Kings, the Lord of Lords. Pàtẹ́wọ́ ńlá fún Jésù Kristi nìkan ọba tó lágbára lórí ayé àti ọ̀run. Jesus Christ has power over the world and the heavens. Praise the Lord. Hallelujah. Bí Ọlọ́run wa ṣe ga tó, As mighty our God is, ó ń fẹ́ ká máa gbé òun ga. He wants us to praise Him. Bó ṣe tóbi tó, As big as He ó is, fẹ́ ká ròyìn títóbi agbára He o. wants us to proclaim His almightiness. Bí Ọlọ́run ṣe ní agbára tó yìí, As powerful this God is, ó fẹ́ ká máa fi agbára òun hàn. He wants us to show forth His power. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, We are about to hear His a fẹ́ word. bá sọ̀rọ̀. We want to speak with Ṣùgbọ́n Him. ẹyọ kan tó kàn án, But what concerns òun ni Him ká fi ògo rẹ̀ fún. is to give Him the glory. Wọ́n máa ju ọwọ́ rẹ̀ báyìí sí You Ọlọ́run. begin to wave your hands to Ẹ God. yíyan bá ògo yé lórí tẹ ògo rẹ̀ bí ògbóhùn ẹ̀ yíyan bá ògo arúgbó ọjọ́ àdàgbà má parọ́ òyì ọba àwọn ọba olúwa àwọn olúwa àwa yóò máa yọ̀ Ọlọ́run sàdélà Ọlọ́run sàdélà Jésù lọ́ba ògo yé lórí tẹ ògo rẹ̀ mi ò rí ọwọ́ rẹ lókè sọ̀rọ̀ sókè ọba tó pọ̀ nípa àti agbára ó ní ẹgbẹ́ orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé ìtàní ọkọ̀ orí òkè olúwa lọ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun He has a clean heart and a pure ẹni tí heart. kò gbé ọkọ rẹ̀ sókè sí asán. He who has lifted his heart to the King. Jésù lọ́ba ògo yé. Jesus Christ, the King of glory. Lórí ta ògo. Glory. Pàtẹ́wọ́ rẹ fún ọba àwọn ọba Clap your náà. hands for the King of Olúwa Kings, àwọn olúwa. the Lord of Lords. Ní alẹ́ ìyanu tìrẹ yóò ṣẹlẹ̀. Tonight your miracle will take Mo ní place. ìyanu tìrẹ ti ṣẹlẹ̀. I said your miracle has Ìyanu taken tìrẹ ti place. ṣẹlẹ̀. Your miracle has Ṣé taken àmì place. dáadáa kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ mọ̀ wípé ìwọ ló ní. Say better amen. Mo ní ìyanu tìrẹ ti ṣẹlẹ̀. Your miracle has taken Ní alẹ́ place. yìí o ti gba ìyanu tìrẹ. Tonight you have received your miracles. Kí èmi náà tó lọ fi orí balẹ̀ fún ọba àwọn ọba náà. Before I also bow to the King A of fẹ́ Kings, kọ orin ńlá we yìí. want to sing this great song. Lẹ́yìn ìgbà tí a bá ti mọ̀ dáadáa, As we know the song very a well, wà á kọ́ lẹ́rẹ̀ méje. then we will sing it 7 Ọwọ́ good ìyá máa times. dún mẹ́ta mẹ́ta. And you'll be clapping Pa 3-3. pa pa ọwọ́ ẹ̀ dà. Yes. Your hand 3-3. Bàbá wa ti dé káwa tó dé. Kristi wa ti dé káwa tó dé. Láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó. Lóhùn òkè sọ̀rọ̀. Bàbá wa ti dé káwa tó Mi ò gbóhùn ẹ sọ̀rọ̀. Can hear you speak out. Káwa tó dé. Láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó dé. Jẹ́ kí ọwọ́ ẹ kó dún dáadáa. Jẹ́ kó dún dáadáa. Do very well. Yes. Gbọ́ dáadáa. Bàbá wa ti dé káwa tó dé. Kristi wa ti dé káwa tó dé. Láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé ká. Ẹ̀ẹ̀méje ẹ̀ẹ̀méje ẹ̀ẹ̀méje. 7 times.
sọ̀rọ̀ dáadáa. Speak out. Jésù wá ti dé kápá wa tó dé láti gbọ́ àdúrà wa. Àtẹ̀wọ́ rẹ fún ọba àwọn ọba Clap your náà. hands for the King of Kings. Amen. Amen. Ẹ jẹ́ á jókòó. Let us be seated. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó tó fún wa ní àṣálẹ́ yìí. Give thanks to the Almighty God for this great opportunity tonight. Ọlọ́run ti ẹnu àwọn bàbá wa. The Lord spoke through our Father, Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. whom I mentioned with great honor. Pastor Moses Ajani Adéwùmí, a General Overseer Gospel Apostle Church Worldwide and presiding pastor GAC Worldwide. Láti gba ẹnu wọn wá bá wa sọ̀rọ̀. To speak through the mouth of our Father and the Lord, Pastor Moses Ajani Adewumi, the General Overseer of Gospel Association Worldwide, to speak to you this evening. Ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí tí a sì fẹ́ gbàdúrà lé lórí. What we want to share with us this evening and pray about, Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú the God that never fails his covenants tó sì ń pa ègún rẹ́. and that remove all curses. Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú The God that never fails his covenants tó sì máa ń pa ègún rẹ́. and that removes all curses. Bí ó bá bá ènìyàn dá májẹ̀mú, If he makes covenant with someone, lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ ni ègún ti ń parẹ́ o. it's not immediately that curses are Ó taken ní away. májẹ̀mú mi ni èmi kì yóò dà. He said his covenant, he will not fail. Àdéhùn èyí tó ṣe òun ni ò ní bàjẹ́. It is his agreement that he has made that he will not allow to be Ṣùgbọ́n destroyed. ẹnu ara ẹni òun la fi máa pa ègún rẹ́ nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristì. It is by our own mouth confession that we are going to erase all curses through the blood of Jesus Christ. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run májẹ̀mú Our God is a God of covenants. nínú ìjọ Gospel Apostolic Church. In Gospel Apostolic Church, Ó ní májẹ̀mú tó bá àwọn bàbá wa Samuel Akínbọ̀dé Sàdélàdá. there is a particular covenant he made with our father Samuel Akibode Sadela, Ètí èmi àti rẹ tí a ń jọlá rẹ̀ lónìí. which you and I we are benefiting today, Èyí tí a sì ń claim. and we are claiming it. Ó dára bẹ́ẹ̀. It is good like Ó that, sì ṣiṣẹ́ bẹ́ẹ̀. and it's working fine. Ṣùgbọ́n But gbogbo májẹ̀mú lòun náà ní iṣẹ́ tirẹ̀ nínú. every covenant has its own function in it. Bí Ọlọ́run bá bá ènìyàn dá májẹ̀mú, If God makes a covenant with á a man, dúró ti májẹ̀mú he náà. will stand with that covenant. Májẹ̀mú tó bá àwọn bàbá wa dá. The covenant he made with our father, Ó ní èmi àti rẹ là ń kílèmù lónìí. that is what you and I we are claiming today. Ó bá bàbá dá májẹ̀mú. He made a covenant with our Àwa father, náà sì ń kílèmù ẹ̀. and we are claiming Ẹnikẹ́ni it. tó bá wọ inú ìjọ yìí Anyone who entered into tí ó this bá lè church dúró and stay put, bó bá jẹ́ òun ló kéré jù nínú fámìlì. if that person is the youngest in the Yóò jẹ́ family, orí. he will become the Sọ head. pé bẹ́ẹ̀ ni. Say yes. Ẹnikẹ́ni tó bá wọ inú ìjọ yìí Anyone who becomes a member of tí this ó bá church lè dúró. and who will stay, Ohun rere tó bá ti béèrè. every good thing he asks for Ó ní Ọlọ́run yóò ṣe fún. is what God will do to Ẹnikẹ́ni him. tó bá wọnú ìjọ yìí Anyone a member of this church tí ó bá lè dúró. and who can A ò stay, kúkú mọ́tò accident. we don't die accidentally. Ipa ayé kìí ká wa. Such is not afflicted by the Bí world. ó ṣe máa ń dá májẹ̀mú pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ rí. That is how he made covenant with his people. Ó sì dúró ti májẹ̀mú náà. And he stands with that Ṣùgbọ́n ẹ covenant. má gbàgbé But do not forget, Ọlọ́run tí kìí yẹ májẹ̀mú God does not fail in tí ó his sì ń covenant. pa ègún rẹ́. And also removing Òun ni a all fẹ́ curses sọ̀rọ̀ lé lórí. is what we are talking about. Nínú ìwé Genesis In the book of Genesis 17 17, ẹsẹ̀ kìíní títí dé ìkẹrin. from verse 1 to 4. Nígbà tí Abraham sì di ẹni ọ̀kàndínlọ́gọ́rùn ọdún, Olúwa farahàn Abraham ó sì wí fún un pé, èmi ni Olúwa Olódùmarè, máa rìn níwájú mi kí ìwọ kí ó sì pé yóò ọ̀dà májẹ̀mú mi, èmi ó sì yọ sọ ọ́ di púpọ̀ gidigidi. Abraham sì dojúbolẹ̀, ó sì bá sọ, bí ó ti èmi ni kíyèsí májẹ̀mú mi wà pẹ̀lú rẹ̀, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. And when Abraham was 90 years old and 9, the Lord appeared to Abraham and said unto him, I am the Almighty God. Walk before me and be thou perfect. And I will make my covenant between me and thee, and I will multiply thee exceedingly. And Abraham fell on his face, and God talked with him, saying, As for me, behold, my covenant is with thee,
and thou shalt be a father of many nations. Gbogbo ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham, All the promises God made to Abraham, òun ló mú ṣẹ nínú ayé he rẹ̀. brought it to pass in his life. Ṣùgbọ́n ègún kan wà níbẹ̀, But there was a particular èyí curse tí Ọlọ́run ò mú kúrò. that God did not remove. Ègún àfi ọjọ́ orí ẹni ṣòfò. The curse of permanent time wasters. Ogun àfi ọjọ́ orí ẹni ṣòfò. The battle of time wasters. Májẹ̀mú ṣẹ lóòótọ́, Of course, the covenant came ṣùgbọ́n to ọjọ́ pass, orí rẹ̀ ṣòfò. but his time of A ó life fi was gbàdúrà. wasted. We are going to pray about Nínú it. Psalm 89, In Psalm 89, verse 34. verse Ó 34. ní májẹ̀mú mi lé èmi kì yóò dà. Bẹ́ẹ̀ ni èmi kì yóò yí ohun tí ó ti ètè mi jáde padà. Yes. Say, my covenant will I not break, and I will not turn against my promises. Májẹ̀mú mi ní èmi kì yóò dà. God will not fail his covenant. Ohun tó sì ti ti ẹnu mi jáde, èmi kì yóò yí padà. And what he has proceeded forth out of his mouth, he will not Má reverse. gbàgbé ọ̀rọ̀ tí a sọ ni wípé Don't forget what we are talking Ọlọ́run tí about. kì í yẹ májẹ̀mú God that does not fail his covenant, tí ó sì ń pa ègún rẹ́. and that removes curses. Nínú Psalm 105, Psalm 105, ẹsẹ̀ ìkẹfà verse àti 6 ìkeje. and 7. Ẹ̀yin irú ọmọ Abraham, ìránṣẹ́ rẹ̀, ẹ̀yin ọmọ Jacob àyànfẹ́ rẹ̀, Olúwa, òun ni Olúwa wa, ìdájọ́ rẹ̀ ń bẹ ní gbogbo ayé, ó sì rántí májẹ̀mú rẹ̀ láéláé tí ó ti palẹ̀ àṣẹ fún ẹgbẹ̀rún ìran. Verse 8, májẹ̀mú tí ó bá Abraham dá àti ìbúra rẹ̀ fún Isaac. O ye seed of Abraham, his servant, you children of Jacob, his chosen. He is the Lord our God. His judgments are in all the earth. He has remembered his covenant forever, the word which he commanded to 1,000 generations. Ní àwọn ibi tí a dé yìí, In this place that we are mo now, fẹ́ pe àkíyèsí wa sí àwọn ibi kankan. I want to call our attention to some particular places. Májẹ̀mú mi ní èmi kì yóò dà, My covenant I will not break, ṣùgbọ́n ó máa ń pa ègún rẹ́. but he removes all curses. Hallelujah. Amen. Ṣe àmì dáadáa. Say better amen. Lóòótọ́ ni Ọlọ́run bá Nóà dá májẹ̀mú, Indeed, God made a covenant with Noah, ó sì ń mú ṣẹ títí di òní. and he is still fulfilling that covenant till now. Ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú ló wà nínú Bíbélì. Many covenants are in scriptures. Ṣùgbọ́n ìdí tí a gbọ́dọ̀ fi gba àdúrà rèé. But this is the reason why we have to pray. Májẹ̀mú kò mú ègún kò parẹ́ nínú ayé ènìyàn. Covenant does not break any curse in a man's Nígbà life. tí májẹ̀mú bá ṣe iṣẹ́ tiẹ̀, When covenant performs its own duty, ìwọ náà ní àwọn iṣẹ́ kan tó ṣe you also have a duty to pẹ̀lú perform àdúrà with prayer tí o máa fi pa ègún rẹ́. to remove all curses. Ọlọ́run bá Abraham dá The májẹ̀mú, Lord made a covenant with Abraham, ṣùgbọ́n but kò pa ègún ayé rẹ̀ rẹ́ o. his curses were not removed, were Ó not bá broken. dá májẹ̀mú ìsọdi púpọ̀, He made a covenant of multiplication with ṣùgbọ́n him. kò mú ogun àfi ọjọ́ orí ẹni ṣòfò kúrò. But there was a battle of time wasters in his life. Ẹ gbọ́, Listen, ìyàwó Abraham yàgàn, the wife of Abraham was barren. ṣùgbọ́n májẹ̀mú ìsọdi púpọ̀ jẹ́ kó bí ọmọ. But the covenant of multiplying made her to have children. Ó bí Ísáàkì. She gave birth to Isaac. Nínú ìlérí yẹn ni Ísáàkì náà ń jogún. It was in that covenant that Isaac Gẹ́gẹ́ bí benefited from. Ọlọ́run ti bá bàbá wa dá májẹ̀mú nínú ìjọ yìí. As the Lord made a covenant with our father in Ó this sọ fún ọ pé church, o ní iṣẹ́ kan tí ìwọ náà yóò ṣe tí ó pa ègún rẹ́. I also say to you that you have a particular assignment to do that will remove all your Bíbélì curses. wípé The Bible says Abraham bí Ísáàkì ní arúgbó ọjọ́. that Abraham gave birth to Isaac at old age. Ẹ rántí pé Ísáàkì jẹ́ ọmọ Abraham. Remember that Isaac was the son of Abraham. Ó sì ti bá bàbá rẹ̀ dá májẹ̀mú. And he has made a covenant with his father. Nígbà tí Ísáàkì náà ṣe ìgbéyàwó, When Isaac also got married, ogun àfi ọjọ́ orí ẹni ṣòfò kò fi ayé rẹ̀ the sílẹ̀. battle of eternal time wasted did not depart Ìwé from him. Genesis chapter 25 verse 19 sọ fún wa dé 21. Genesis 25 verse 29 also says something Ó about it. ní ìyàwó Ísáàkì tí í ṣe Sárà, òun náà sì yàgàn. And the wife of Isaac was also barren.
ṣùgbọ́n ó bímọ but had a child lẹ́yìn ìgbà tí ọjọ́ lọ tán lórí ẹ̀. when his life has already got to an ọlọ́run tí old kì í age. yẹ májẹ̀mú The God that never fails his ṣùgbọ́n tí ń pa covenant, ègún rẹ́. but removes all curses. Ísáàkì náà máa bímọ. Isaac also gave birth ó to a bí son, Ísọ̀, and he gave birth to ó Esau. bí Jákọ́bù. He gave birth to Jacob. Ìwé Genesis 29:31 sọ fún wa wípé Genesis 29, verse ìyàwó 31, Jákọ́bù náà sì yàgàn. that the wife of Jacob also Rákélì was yàgàn. barren. Rachel was barren. Májẹ̀mú tí Ọlọ́run bá Ábúráhámù dá. That covenant that God made with Abraham, Ó ṣe májẹ̀mú ìsọdi púpọ̀ ní tòótọ́. although he did a multiplying to Abraham, Ṣùgbọ́n kò ní kí ègún àfi ọjọ́ orí ẹni ṣòfò kó kúrò nínú ayé wọn. but the battle of a time waster did not depart from their lives. Ará nínú Olúwa. Fellow brethren in Christ, Ọlọ́run ti bá wa bá májẹ̀mú lóòótọ́. God has made a covenant with us. Ṣùgbọ́n But nígbà tí Jákọ́bù fẹ́ bá ègún tó fẹ́ bà á jẹ́, when Jacob was about to destroy the curse, ó wá rò pé kí ni òun lè ṣe. he thought, what can I do? Gbogbo wa la mọ ọ̀pọ̀ ìgbésẹ̀ èyí tí Jákọ́bù gbé. We all knew all the steps and things that Jacob Ó did. dé ibì kan. He got to a particular place. Bíbélì wípé Bible says ó gbàdúrà, he prayed. ó bá Ọlọ́run jà, He wrestled with ó God tún ṣẹ́gun. and he conquered. Ṣé bí Ọlọ́run ti bá bàbá rẹ̀ dá májẹ̀mú? After all, God has made covenant with his Kò father. yẹ kó tún ṣerú wàhálà bẹ́ẹ̀. He need not trouble himself Ẹ with all rántí of pé these kí Ọlọ́run things. tó bá bàbá wa Sàlédà dá májẹ̀mú. Remember that before God made covenant with our father, Ọdún Sadela, mẹ́ta it was 3 years. wọ́n fi ẹsẹ̀ rìn He trekked pẹ̀lú ìpinnu ọkàn with determination pé of àwọn heart yóò máa lọ gbàdúrà ní òkun that he will go and pray at the láti seaside máa bá Ọlọ́run sọ̀rọ̀. just to commune with the Kí Lord. ló sì fẹ́ bọ́ Ọlọ́run sọ? What did he want to say with God? Ibikíbi tí ìwọ Ọlọ́run bá fi mí kalẹ̀ sí. Anywhere you go, you ask me to go. Nìkanì tó bá pe orúkọ rẹ níbẹ̀. Anyone that call upon your name right Ohun there, gbogbo tó bá ti béèrè. whatever their prayer and Ìwọ Ọlọ́run supplications, àfi kó o ṣe fún o. God, you must answer them. Àfi kó o ṣe fún o. You must answer such. Lẹ́yìn tí bàbá bá Ọlọ́run jà tó ṣẹ́gun. When our father wrestled with God and Gẹ́gẹ́ bíi conquered, ti Jákọ́bù. as just like Ọlọ́run wa Jacob, grant ẹ̀. God granted Ìyẹn ní him. èmi pẹ̀lú rẹ fi ń jẹ àǹfààní lónìí. That is the benefit we are enjoying Gbogbo today. àwa tá a ṣàmì yẹn, a ó jẹ́ pẹ́. All of you that say amen, the benefits are permanent in your life. Ṣùgbọ́n But kí ló máa ń fà á? what is it Tí Ọlọ́run máa tí kì í yẹ májẹ̀mú fi ń bá ènìyàn dá májẹ̀mú. that this God that doesn't fail covenant makes Tí covenant with us, ègún tó tún nípa lórí rẹ̀. and yet curses are still having Àwọn power ìṣẹ̀lẹ̀ over kan wà them? tí àwọn bàbá tó bí wa wọ́n ti dá sílẹ̀ fún wa. There are some incident or antecedent that has Kí a happened tó by mọ our Ọlọ́run forefathers Sàdé. before we know the God of Sadela. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì. There has, something happened in the Bible, Nínú ìwé Matthew ló wà. particularly in the book of Matthew. Nínú Matthew 27 Matthew chapter 27, láti verse 24. verse 24. Nígbà tí Pílátù rí i pé òun kò lè borí lé ohunkóhun ṣùgbọ́n ó pè é kúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi ó sì wẹ ọwọ́ rẹ̀ lé ojú gbogbo ìjọ, ó wí pé ọrùn mi mọ́ kúrò nínú gbogbo ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní verse 25. Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn wọ́n wí pé, ẹ sọ pé gbogbo ènìyàn dáhùn wọ́n wí pé, ẹ sọ kí n gbọ́ o. Kí ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí wa àti orí àwọn ọmọ wa. Dádì, má jẹ̀mú ọjọ́ yẹn ṣóore eléyìí dànù, ègún ni. When Pilate saw that he could not prevail nothing, but that rather a tumult was made, he took water and washed his hands before the Àwọn tó multitude. sọ̀rọ̀ yìí wọ́n sọ ọ́ sílẹ̀ di ọmọ tó sì wà ní inú. People that made this word in verse 25 Àwọn said tó something sọ̀rọ̀ to the yìí wọ́n unborn sọ ọ́ di child. ọmọ tí wọ́n ì tí ì bí. They committed to unborn generation. Ó sọ fún wa pé má jẹ̀mú kì í máa ń yẹ̀. I said to us that covenants don't fail. Ṣùgbọ́n kí ló fà á tá a fi ń gbàdúrà tí ègún ò parẹ́? Why is it that we pray and curses are not broken? Ohun tí a lè ṣe nìyí. This is what we can Bí o do. tó pa ègún rẹ́, Before you can break ìwọ náà any ní àwọn curse, iṣẹ́ àmúrelé tó ṣe. you also have some home assignments to Wọ́n do. sọ fún ọ lónìí pé má jẹ̀mú. I'm saying to us, Ọlọ́run kì í dá. covenant, God Ọlọ́run is not Abraham. fail. God of Abraham, Ọlọ́run Ísákì, God of Isaac, Ọlọ́run and Jákọ́bù. God of Jacob. Nígbà tí
Jacob fẹ́ fi ilé ayé sílẹ̀. When Jacob was about to die, Gbogbo wa la mọ ìtàn yẹn. we all knew the story. Ó tún sọ ègún, ó sọ di ọ̀tun fún àwọn ọmọ ẹ̀ pé ẹ tún máa ràn láyé. He renewed the curses upon his children that he Nígbà should tó continue fẹ́ upon his kú, life. When he was about to die, Ó pe àwọn ọmọ rẹ̀ he yẹn Joseph. called all his Gbogbo children. wa la gbọ́ ìtàn yẹn. We had the story very Ó ṣe well. ọwọ́ rẹ̀ báyìí. And he crossed his hands like Joseph this. ní dáàdì ẹ má ṣe bẹ́ẹ̀. Joseph said, Daddy, don't do your hands Bàbá that yẹn ní way. bí mo ṣe fẹ́ ṣe rèé. The father said, that is how I Ẹ want to rántí do pé it. Ọlọ́run ti bá wọn dá májẹ̀mú ìsọ̀dí Remember that púpọ̀. God has made a covenant that they will Ṣùgbọ́n kò multiply. dá májẹ̀mú pé máa mú ègún kúrò nínú ayé He yìí. didn't say he would remove curses from their life. Jacob wípé Jacob said, ìwọ ọmọ tó wà ní ọwọ́ ọ̀tún you yìí. this child that is at the right hand, Ìwọ ni ẹ̀gbọ́n. you are the elder. Ìwọ tó wà lósì. You the one at the Ìwọ ni left, àbúrò. you are the younger. Kíyèsí o. Behold, Ọmọ yìí ẹ ó dàgbà o. you will all Ṣùgbọ́n grow, ìwọ ẹ̀gbọ́n ni ó máa sin àbúrò. but you the older, you shall serve the Àṣẹ tó younger. pa fún Abraham. That covenant, that Májẹ̀mú tó bá commandment, Abraham that dá. covenant he made with Ó yẹ kó pa Abraham, ègún yẹn rẹ̀. is supposed to remove that Ẹnu curse. ara rẹ ló fi gbàdúrà. It is by your own mouth that you Ó will wàá pray. ṣiṣẹ́ lé You lórí. will now walk upon Bí it. ènìyàn ò bá ṣiṣẹ́ ègún kì í parẹ́ If you dànù. don't walk, a curses are not permanently Nínú removed. ìran kò lógo ni wọ́n ti bí wa. In generation, we are born without a Kí glory. ayé wa kó tó lógo àfi ká ṣe nǹkan tó lógo. For our life to be glorious, we have to do something Ẹ glorious. kíyèsí ọ̀rọ̀ Jẹ́fítà. Take note of the word of Jephthah. Hallelujah. Amen. Jẹ́fítà jẹ́ ìran tí kò lógo. Jephthah came from a non-glorious Bẹ́ẹ̀ni wípé generation. ọmọ aṣẹ́wó ni. The Bible says that he was from the son of the Ọlọ́run harlot. ègún ni àwọn dàgbà sínú rẹ̀. They grew up inside a curse. Jẹ́fítà ò lè sọ pé bàbá mi ni eléyìí. Jephthah cannot pinpoint who Ṣùgbọ́n his ibi tó father bá was. ara rẹ̀. But where he met Ó himself, rí wípé àwọn ènìyàn òun náà gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ìpín rẹ̀. Fèèbó sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe ìpín rẹ̀. just as the Lord has proposed his life, Ó wá lọ síbẹ̀. he went there. Ṣùgbọ́n nígbà tó débi tí Ọlọ́run ṣe ìpín rẹ̀ When he sí. got to where the Lord has proposed it, Ègún sọ pé ibi ò tọ́ sí ọ. curses says that portion is Nítorí coming for you. ọmọ panṣágà obìnrin ni ọ́. Because you are born from an harlot. Ọmọ aṣẹ́wó ni ọ́. You are born from a Lóòótọ́ prostitute. ni ó wu ẹ̀dá rẹ̀. Although your destiny Ṣùgbọ́n ó desires ṣe it, àìlera fún ọ. but it is unfortunate for Bíbélì you. wípé The Bible says, wọ́n sì lé Jẹ́fítà kúrò nínú and ilé they yẹn chased away lọ Jephthah sí from his àárín àwọn household ènìyàn lásán. in the midst of Ibi tí èmi non-relevant àti rẹ people. ti bá ara rẹ Where you met Bára wa. us, where you and I met àárín ourselves, àwọn ènìyàn lásán in ni. the midst of irrelevant people. Ṣùgbọ́n májẹ̀mú Ọlọ́run sàdélà. But the covenant of the God of Olóbẹ́ sọ Sadela wá di ènìyàn gidi is yìí. what to make us somebody Lórúkọ important Jésù in ó di life. ènìyàn gidi lónìí. Today you become honorable in the name of Jesus Christ. Ó di ènìyàn gidi lónìí. You become honorable in the name Ó of di Jesus ènìyàn Christ. gidi lónìí. You become honorable in the name of Dáàdì Jesus mọ́mì Christ. kúrò láàrin àwọn ènìyàn lásán. Daddy, mommy, come out of Ó irrelevant yá people. lọ sí àárín àwọn ènìyàn gidi. Enter into the midst of the honorables. Jókòó. Sit down. Amen. Amen. Jẹ́fítà wá ṣe nǹkan kan. Jephthah did something. Òun náà wá bẹ̀rẹ̀ sí bọ́lọ́run sọ̀rọ̀. Then he began to pray with Bí God. èmi and àti begin ẹ to ti ń commune. bọ́lọ́run sọ̀rọ̀. Just as we are talking to God Ṣùgbọ́n now. ohun tí Jẹ́fítà ṣe But what Jephthah tí did, ègún fi kúrò nínú ayé that rẹ̀ curses was broken ni mo upon fẹ́ his kí life, èmi àti rẹ ká lọ apply is ẹ̀. what you and I want us to apply. Ó it. pe àkọlé yẹn ní ọmọ ológo láàrin àwọn ọmọ olófo. I call that title Glorious Children in the Midst of Empty Glory. Dádì mọ́mì ọmọ ológo ni ọ́. Sir Amma, you are a glorious Mo child. ní ọmọ ológo ni ọ́. I said you are a glorious child. Ẹ mọ tí Jẹ́fítà ṣe. You know what Jephthah did? Ó wá dá nǹkan ńlá sí Ọlọ́run lọ́rùn. Then he committed himself great unto the Lord. Ibi tó wù mí nìyẹn o. God, this is where I Ṣùgbọ́n desire. tó bá tún lè dá mi padà síbẹ̀. But if you can return me back to that place, Ohunkóhun yóò kó lè kó ṣe. whatever it is it Tí mo may bá be, lọ tí whenever I'm returning from my battle, ohunkóhun yóò kó lè kó jẹ́. whatever it may be Tó bá kọ́kọ́ pàdé mi that lójú ọ̀nà. comes to welcome me, Òun ni wọ́n fi rúbọ sí I ọ. will use that thing as a Ọlọ́run ní kó sacrifice. ló fi eléyìí sí. God said, where did you put this one Àwa before? ọmọ ìjọ Gospel Apostolic Church. Children of Gospel Apostolic Ẹ má Church, jẹ́ àtànra wa jẹ. do not let us deceive Ẹ má ourselves. jẹ́ àtànra wa jẹ. Do not let us deceive Bó o bá ourselves. ṣe nǹkan kan fún Ọlọ́run ò lè jẹ́ nǹkan kan. If you don't do something for God, you can't become anything. Bí o bá ṣe nǹkan kan fún Ọlọ́run, If you don't do anything dáàdì for mọ́ God, ò lè jẹ́ nǹkan kan. sir and man, you can become Mo jí nothing. ní òwúrọ̀ ọjọ́ kan. I woke up one particular morning Mo ronú. and I was Mo meditating. wo àwọn ọmọ ìjọ mi. I looked at the people, members Mo of wo my bí wọ́n church. ṣe rí. I looked at the way they Mo heard. wo Gospel Apostolic Church. I looked at Beyond Gospel Mo Apostolic wo bó Church. ṣe rí. I saw the way they Olúwa. was. And I said, Lord, Kí ẹ káwọn bàbá wa irú ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tá ń gbọ́ yìí. that Lord our Father, particularly the Ó one yẹ we are kó hearing, máa this gbọ́ lórí morning, afẹ́fẹ́. we're supposed to be hearing it Yàtọ̀ all over the sínú world. fídíò tá a ti ń gbọ́ yìí. Different from the CD and Ó the yẹ ní VCD kí they are bàbá wa watching. General Overseer
our GO supposed to kí wọ́n start máa ní program nínú rédíò, and be having a program on the kí radio wọ́n máa ní nínú and be tẹlifíṣàn. having a telecast on the Ẹ̀mí TV. yẹn sọ fún mi bẹ́ẹ̀ ní sùúrù ẹ̀jà rẹ̀ ní Calm sùúrù down, ẹ̀jà calm down. rẹ̀. The Spirit Ẹ̀mí told yẹn sọ fún me. mi That pé Spirit told me àwa ọmọ ológo tó wà nínú ìjọ GAC, that we glorious children in Gospel àwọn Apostolic ọmọ Church, olófo ni à ń fi ara wa wé. that we are comparing ourselves with Tí a bá empty ní ká glory dá children. owó, If we ask to bóyá contribute, ọrẹ, perhaps maybe ẹni tó yẹ kó offering, mú 1,000 naira. somebody was supposed to drop 1,000 Nígbà tó bá naira. wo ẹni tó páàkì jeep, When he saw the person that tó packed náà a fi jeep 100 naira síbẹ̀. that brought out 100 Ẹni tèmi naira, ò gbọ́dọ̀ yàtọ̀. and you say, my own shop, my Ọmọ own is different. ológo láàrin ọmọ olófo. Glorious children in the midst of empty Jẹ́fà ní glory. ara rẹ̀ bí ọmọ ológo. Jephthah saw himself as a Ó glorious sọ̀rọ̀ bí child. ọmọ ológo. He spoke like a Ó glorious hùwà bí ọmọ He ológo. behaved like a glorious child. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ayé rẹ̀ kó lógo. And God make his life glorious. Ẹni tí ò tó wa. Anyone, no, somebody is not up to us. Ọrẹ nígbà mi. Offering sometimes, Ìgbà iná máa fi ra dísù. that is when you are going to use it to buy Kò sí diesel. ẹni tó lè pinnu. Is Pé there no gbogbo any dísù tí person wọ́n ó máa lò. that all the diesel they Ẹ are dá going to mi dá. use, make Ẹ it, dá mi dá. I am in charge Kó now. wo ohun tí Ọlọ́run yóò sọ iṣẹ́ rẹ̀ ṣe. And let him see what God will use Ẹ his wo words sà, to do. ohun tó ń pè gùn rẹ́ nìyẹn. Ma and sir, this is what remove Nígbà and tí Ọlọ́run máa break kárẹ́ curses. nínú ayé Abraham. When God wants to break that curse in the life of Tó Abraham, fẹ́ tún májẹ̀mú yẹn dá. that he wants to renew his covenant upon Ohun his tó life. ṣòro ní ayé ènìyàn. What it was difficult in the life Ni of a Ọlọ́run fi man ṣèdánwò is fún. what God used to test him. Ṣé o lè fọmọ rẹ rúbọ fún Can mi? you give me your son? Ó ní màá ṣe é. He said, I will do it. Tí Ọlọ́run fẹ́ fi ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ ó fẹ́ mú ni. Did God want to drink the blood of his son? Ọ̀rẹ́ nítorí wọn ò béèrè lọ́wọ́ ẹ̀. Friend, because you are not asked. Ẹnìkan ṣe program ní ìlú wa nínú Somebody rédíò. held the program in our state. Ìṣẹ́jú márùn-ún ni 5 minutes lójoojúmọ́. teleclass every day. Àwọn ènìyàn á sì gbọ́. People will hear it. Wọ́n á gbọ́ fóònù nọ́mbà ẹni yẹn. They will hear his phone Wọ́n á wá number máa pè é. and they'll be calling him. Ṣọ́ọ̀ṣì rẹ̀ wà ní kọ̀rọ̀. And his church is Ìjọ wọn ò hidden. nírú májẹ̀mú tí Ọlọ́run bá wa dá. Their church didn't have the kind of covenant that Ẹnìkan you ṣoṣo ló have. ń sponsor ẹ̀. One person sponsored that Ọmọ telecast ológo program. nìyẹn. You are a glorious Má child. wòra rẹ̀ láàrin ọmọ olófo bí ọmọ Behold olófo. yourself as if you are in the midst of empty glory. Májẹ̀mú There's a covenant. èyí tí Ọlọ́run bá wa dá. Covenant that God made Kì for í us. yẹ̀. It does not fail. Ṣùgbọ́n But Ọlọ́run tó ń pa ègún rẹ̀. God needs to Fún àwa remove tí a rí curses. àmì ńlá mẹ́ta ìṣe Only lórí that can ìdìdì say ló. 3 powerful amen while you are Láti standing. alẹ́ yìí lọ. From tonight, Ọlọ́run yóò pa ègún ayé wa rẹ́. the Lord will remove our curses. Jókòó. Sit down. Amen. Amen. Kí ègún tó parẹ́. Before curses can be removed, Àfi kó o ṣe nǹkan kan tó yàtọ̀ sí tọmọ olófo. you must do something different from an A fẹ́ empty lọ glory sínú children. àdúrà You báyìí. want to go and pray now. Ọlọ́run tí God. kì í yẹ májẹ̀mú God that does not fail his tó sì ń covenant pa ègún rẹ́. and also remove Kí and break ègún yẹn ó curses. tó parẹ́. Before curses can be break, Dádì mọ́mì wà á ṣe nǹkan kan. sir and man, you will do something. Bó jẹ́ nínú ìjọ tó wà. Maybe in the church where Má you wo are, ọwọ́ ẹnikẹ́ni. do not look at anybody's Kí ló fà á cross. táwọn fi ní ẹ̀rí? Why is it that we don't have testimonies? Kí ló dé tà ní ẹ̀rí? Why don't we have testimonies? Mo wà nínú ìjọ kan. I was in a particular church Mo sọ̀rọ̀ nípa àkọ́so. and I spoke about first fruits. Ṣáàmù nínú owó tí o bá kọ́kọ́ rí. Just pick from anything you Wàá san first àkọ́so earn nínú ẹ̀. in the year and come and Sọ pay your ìdá first fruit. mẹ́wàá rẹ dáadáa. Pay your Aṣọ tithe gbogbo very ẹ̀. well. We spoke about all those things. Ní ọdún yẹn, That same particular year. wá san 800 and something 80 something thousand naira. And, Ó fi san àkọ́so 80. and somebody paid about 80-something thousand naira for his first fruit. Mo wá pé Then I called him, ọ̀rẹ́ friend, 80 something thousand. 80-something thousand naira. Ó ní owó àkọ́so ọmọ òun nìyẹn. He said, this is the first fruit of Nígbà my tó bí son. ọmọ, When he gave birth to his gbogbo child, owó pátápátá all the money tí wọ́n fi ta òun àti ìyàwó ẹ̀ lọ́rẹ pé That- owó ọmọ rẹ̀ that was given to him and his wife as a ó fi san children gift, àkọ́so. he used all the money Ó for the san first ìdá fruit. mẹ́wàá. He's paid his tithes. Ìyàwó wa ń béèrè lọ́wọ́ rẹ̀. The wife now asked him, Ńgbẹ́ ti fi gbogbo ẹ̀ ṣàkóso báyìí. now that you have used all the money for Ẹ first tún fruit, san ìdá mẹ́wàá you yín. paid your Bá a tithes. la ṣe jẹun tó oṣù ó parí. How do we eat now before month end? Àwọn ẹlẹ́rìí mi wà ń bí báyìí. My weaknesses are Ó ní here ẹja today. fìyẹn sílẹ̀ fún He Ọlọ́run. said, let us leave that one Ọlọ́run for the tí Lord. kì í yẹ májẹ̀mú. The God that doesn't Ṣùgbọ́n tó fail ń pa covenant ègún rẹ́. and removing curses. Má gbàgbé gbólóhùn yìí o. Don't forget this Kí statement. ègún tó parẹ́. Before curses Wàá can be gbàdúrà wàá broken, dẹ̀ ṣiṣẹ́. you will pray and you will walk. Nígbà tó di
oṣù bíi méjì sí When it was about 2 months wọ́n after, gbé kúrò níbi tó ti ń ṣiṣẹ́ they took him from where he was wọ́n wá working gbé lọ síbòmíì and they took him to another láàrin place. ọdún méjì Within 2 years, ó parí ilé yẹn 3-bedroom flat if he completed 3 wọ́n bedroom wá flat kúrò ní room house, and parlour then he moved from room and wọ́n parlor, gba 3-bedroom flat he moved lọ to a 3 bedroom nígbà flat. tó máa di ọdún tó tẹ̀lé By the time another year mo dẹ̀ ti followed, kúrò ń bẹ́ o and I was no longer ẹ̀yin lẹ there, wà ń bẹ́ ẹ̀ dẹ̀ mọ́ o and those of you who are there, you know the person. ọlọ́run ra káà kékeré kan fún And the Lord blessed him with a ó small rà fún car. ìyàwó ẹ̀ He bought another car for ọjọ́ his tó wá ń wife. jẹ́rìí níwájú gbogbo ìjọ The day he came to testify before lónìí the whole ọmọ tó church, gbogbo ọmọ tó ń bí he said all the children he has yàtọ̀ ever sí given kó lọ birth to, gba abẹ́rẹ́ àjẹsára fún wọn apart from the fact that they went to ọmọ go and wọn ò take so PCG, ọjọ́ kan lọ́sibítù that none of his child ever ẹ spent wo a bí day in the tẹ́ ná hospital. ẹ wo bí tẹ́ náwó yín sí You to examine where you are spending your lóòótọ́ money. májẹ̀mú dúró Although there is a living ṣùgbọ́n covenant, ègún ibi tá a ti bí ọ̀ngọ́ but what about the causes from where you ẹ̀mí yẹn ní are born? kó o rówó That spirit says that ó you ní should kó have o kọ́lé house. He said you should build out. kojú wẹ̀yìn kó wo àwọn tó nírú ẹ̀ nínú fámìlì yín Look back and see anyone who have kó gone wo such bí in the ọjọ́ wọn family, ṣe pẹ́ tó and láyé see how long they stay where they ọlọ́run are. tí kì í yẹ májẹ̀mú The God that doesn't fail in ó his ń béèrè covenant nǹkan kan lọ́wọ́ ẹ̀ is asking something ó ń from béèrè me. nǹkan kan lọ́wọ́ mi Is asking something from me. bí ayé mi kó tó dára ju ti ẹgbẹ́ mi lọ Before my life becomes better than my àfi kí n others, ṣe ohun tí ó ju ti ẹgbẹ́ mi lọ I need to do something more tí than mi my ò bá lè colleague. ṣe ohun tó ju ti ẹgbẹ́ If mi I lọ can't do something more than my colleague, dáàdì à ń kó ogun ni o I'm telling you to be collective bí of ọlọ́run bá battle. ṣe ohunkóhun fún ẹnìkan If God does anything bí to ò any bá rí man, irú ẹbọ ìrú if he doesn't make this ó kind of ṣe fún ìgbà sacrifice, díẹ̀ ni he's making it for a long while. Abraham ó jà fún ara rẹ̀ Abraham fought for himself, ọlọ́run dẹ̀ mú ìlérí rẹ̀ and the ṣẹ Lord made his covenant to come ṣùgbọ́n to gbogbo pass. àfi ọjọ́ orí ẹni ṣòfò But there's a particular cause that wasted kúrò his nínú ayé wọn. lifetime, does not depart from his ẹ life. wo ọmọbìnrin kan And there was a particular lady, sọ fún ọlọ́run she told the bí o Lord, bá lè fún mi ní ọmọkùnrin God, if you kan can give me just one máa kàn child, yọ̀ǹda rẹ̀ fún I ọ will ni just release that child máa to fi you. ọmọ yẹn máa fi san I ẹ̀jẹ̀ will use that child as a promise to ẹ rántí redeem my orúkọ ẹ pledge. rántí ọmọ yẹn You know the name of that Yo. child. What's the name? kí lorúkọ ọmọ yẹn What's the name of the ẹ child? sọ dáadáa Say it very well. ṣé àwọn òbí rẹ̀ jèrè rẹ̀ Did his parents Yo. profit from that child? ṣé òun Yes. náà wàá jèrè ọmọ Did he also profit from ṣé his ó own jèrè children? ọmọ Did he profit from his ohun own tí children? bàbá ohun tí ìyá rẹ̀ ṣe kó tó bí Before his mother died, níbo lẹ what ti his rí kà mother nínú did? bíbélì pé òun náà tún gbérú ìgbésẹ̀ rẹ̀ Where did you see that Samuel After did the gbàdúrà. same thing? You want to pray? ẹ̀yin àwa ọmọ ológo We glorious children. bó o bá ń bẹ láàrin ọmọ olófo If you are in the midst of má empty fi children ayé glory, rẹ wé wọn o don't compare your life with them. ṣe nǹkan kan Do something ètò yàtọ̀ that is different. ṣe nǹkan kan Do something ètò ní agbára fún ọlọ́run that is powerful for God. fáńdà mélòó How many founder tó lè ṣe ohun tí bàbá Sàdélà ṣe can do what Baba Sadela did? bàbá ṣẹ́ ogun yẹn Baba conquered that battle. ọlọ́run ṣe ìlérí yẹn má jẹ̀mú yẹn wọ́n jọ dá God made that covenant and they made it ṣùgbọ́n together. ọlọ́run lo bàbá But the Lord used our father láti in the fi Lord ohun tó ṣe pa ègún rẹ́ to use what he did to break bí a ṣe curses. lè rí àwọn ọmọ rẹ̀ That is why we can see his tí a lè children rí tọ́ka sí wọn and o we can point out to them today. ọ̀rẹ́ Friend, bí ọlọ́run bá ṣe ìlérí fún bàbá Sàdélà if God made a promise to Baba Sadela, ó ti ṣe o he has made it ṣùgbọ́n already. àfi kí wọn náà gbàdúrà kó o ṣe iṣẹ́ láti mú ègún kúrò You also need to pray and work to remove the causes of your life. ó dùn ún sọ lóòótọ́ It is sweet to bí say ẹ wò mí bí mo ṣe wà yìí that look at the way I mi am. ò jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ I am nothing before. ṣùgbọ́n lónìí But today, ọlọ́run sọ mí di nǹkan kan God has made me something. lẹ́yìn tí ọlọ́run sọ ẹ́ di nǹkan kan When God has made you to kí be ni nǹkan somebody, kan tó ṣe fún ọlọ́run Sàdélà exactly have you done to the God of Sadela? ọrẹ tó ń dá Your offering, nígbà tó ń gán mọ́tò kiri when you are hanging tó over yàtọ̀ sí ohun buses, tó ń dá nígbà tó di ká ọ̀nà is it different from now that you have ọrẹ car? tó ń dá The offering you used to nígbà make tó rẹ́ǹtì ilé when you are ó ti renting di houses. láńlọ́ọ̀dù ṣó yàtọ̀ Now báyìí you are a landlord. Are you ẹ̀yin still ọmọ ilé improving? ìwé Children, àwọn òbí students, yín ń fún yín ní owó nígbà kan your parents were giving you money ẹ before. dá ọrẹ nínú ẹ̀ You were giving offering ẹ ti out of that dòmìnira money. báyìí Now you are free ṣe ẹ̀ tó now. dà mọ́ Are you still contributing your nínú offering? ìjọ yìí láti ṣe ọ̀dọ́ It is in this church that we became youths. kí a tó fẹ́ ìyàwó Before we became married, àti àwọn bàbá mi tó and jókòó all yìí my fathers who are bàbá sitting, Sàdélà ní ẹ kọ orúkọ àwọn ọmọ yín sínú missionary fund Ambassador Allah will say, write your children's name in nígbà tí missionary ọmọ form. mi ṣe ìgbéyàwó When my child got mo wá bá wedded, general I evangelist came to meet General Evangelist. can I continue to pay the missionary fund and award victory ọmọ mi tó ṣe ìyàwó Ṣé mo lè máa dá gbólúwaga àti ìtọ́kálẹ̀ ìrere tàwọn ọmọ mi tí wọ́n ti ṣègbéyàwó bí? bàbá ní àwọn náà máa dá tẹ̀ GAC ló kú wà Baba said, I will be Ó tún contributing my bímọ. own. Before he o was gbọ́dọ̀ done, máa dá tọmọ ẹ̀ he's ọmọ supposed to be ẹni contributing for mélòó your nínú children. wa tó ń sọ missionary fund ọmọ
How many of us are even paying the children? ṣé bí ayé rẹ ṣe wà ṣé kò kúrò bákan náà Are ni? you sure your life has not changed from what it ohun used tó to o be? lè fi pa ègún rẹ. That is what you can use to Ó ń remove bẹ lọ́wọ́ rẹ. curses. It's in your hand, ọ̀rẹ́ friend. ṣe gbogbo rẹ̀ lọ́fẹ̀ẹ́. Everything is not free. o ṣá igi lọ́fígbà. You did not cut the tree from the bush. o dé ìdí ọ̀pẹ o ṣá lọ́gbẹ́. You got to the palm fruit. You did not cut it èkìtì ní down. o dé ìdí ọ̀gọ̀rọ̀. The Ekiti people ìwé said that, agbẹ́nu òkè ọ̀fẹ́ lérò à. that is powerful. amen Amen. amen Amen. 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 a fẹ́ gbàdúrà. We want to pray bí o ṣe jókòó yìí. as you are seated, bí mo ṣe jókòó yìí. as I am now. bẹ̀rẹ̀ sí í ronú nǹkan kan. Begin to think deep. ó yẹ ká ti máa ṣe program nínú rédíò. We're supposed to be having a radio kì program. í live ṣe program. owó ọrẹ tó ń gbà ìná tó máa It fi is ṣe. not this offering we are collecting that we are going to use to do Baba that. Sadela. Baba Sadela in his A ní life, gbọ́ o. he said, "Yeah, bá ti mú ẹnikẹ́ni wá. anytime you bring somebody, a ní sọ fẹ́ nìyẹn. he said, tell that person kó múrin déédéé. to be steadfast kó sì jèrè ọkàn. and win soul. bí iṣẹ́ rẹ ò bá da. If your work is bàbá not ní good, kó ìrìn ẹsẹ̀ ló máa ná ẹ. he said it will only cost you to walk kó o sì jèrè ọkàn. and also win soul." mélòó nínú wa la dẹ̀ ṣe How mọ́. many of us are doing that a fẹ́ today? gbàdúrà. We want to pray. ìlérí tí kì í yẹ̀. Covenant that never ọlọ́run tó ń fails. pa májẹ̀mú rẹ. God that removes curses. dìde dúró. Stand on your feet. ọwọ́ ẹ méjì méjì. Your hand to 1 2. Pa- 1, 2. ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. ọba tó ń fi májẹ̀mú bá májẹ̀mú jẹ́. ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. ọba tó ń fi májẹ̀mú tó májẹ̀mú lọ́wọ́ òkè. Ìyẹn Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú bá májẹ̀mú jẹ́. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. ọwọ́ rẹ̀ kó máa ró. ọmọ ológo. Children, glorious children. ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. ọba tó fi májẹ̀mú bá májẹ̀mú jẹ́. ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú lọ́wọ́ òkè. Ìyẹn Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú bá májẹ̀mú jẹ́. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. amen. Amen. àdúrà àkọ́kọ́ nìyí. The first prayer point. èèyàn mẹ́wàá 10 persons. mo kíyèsí pé I observed wọ́n that sọ fún má pariwo o. they are telling that person, don't shout. kò Oh. sí ohun tó ń ṣe o. Nothing is wrong with ohun that tí wọ́n person. bá ní pé kó máa sọ má fi gbogbo agbára rẹ sọ o. Anything they say you should do, don't shout with your power. Oh. ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan ni wọ́n fi sí. They just put it in Rántí different places. pé- Remember, ọmọ ológo láàrin àwọn ọmọ olófo. glorious child in the midst of empty wọ́n glory people. porúkọ jésù kìsì lẹ́ẹ̀kan. You will shout the name of Jesus Christ ọlọ́run once. sàdéla God o. of Sadela, gbà mí. save me lọ́wọ́ ogun tí ń sọ májẹ̀mú tí ń sọ ogun tó ń sọ ọ́ dìran. that from the battle that makes curses to become agbára tí generational. ń sọ ègún dìran. Power that makes curses to become agbára tí generational. ń sọ ègún dọ̀tun. Power that renew curses on one's life. agbára tó ń sọ pé agbára tó ń ṣègún dọ̀tun. Power that renew curses. ẹni mélòó ló wá ń sọ̀rọ̀ báyìí mi ò How many gbóhùn people yẹn are akọrin. speaking? I can't hear. bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó yìí. As big as this church is, àwọn tí ọmọ tó ra káà tuntun fún mi ò mọyé wa I torí don't- orí afẹ́fẹ́ la wà. I don't know how many people that your Àfi kó o ṣiṣẹ́ ẹ̀sà. praise. tí Bible ègún for bá you. máa dọ̀tun. If curses are to be renewed, ní ọba délé ọlọ́run tó bá ní kó ṣe á ní tiwọn ni wọ́n ń sọ yẹn. if it gets to the house of the Lord, they say do something, we say they are doing their own. ọlọ́run They are saying their sàdéla ó sọ̀rọ̀. own. God of Sadela, gbà mí lọ́wọ́ agbára tí ń ṣègún dọ̀tun. deliver me from the power that renews curses. Oyoyoyoyoyo. Open your mouth and pray.
orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. The mighty name of Jesus Christ, our Lord and our Savior. Jẹ́ kí ọwọ́ yẹn kó dún ju tẹni tó wà Make sure you lẹ́kùnrin are lọ. clapping more than the person beside you. Pa pa 1 2 yes. Agbára rẹ̀ ga, agbára rẹ̀ ga, agbára rẹ̀ ga, kọ̀nàkọ̀nà tó fẹ́ kó pàṣẹ agbára rẹ̀ ga, ó ga. Ó ga agbára, kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára rẹ̀ ga. Arúgbó ọjọ́ o, agbára rẹ̀ ga o, kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára ó ga. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára rẹ̀ ga. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára ó dẹ̀ sọ̀rọ̀. Speak up. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára rẹ̀ ga. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára ó dẹ̀ sọ̀rọ̀. Speak out. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára rẹ̀ ga o. Kọ̀nàkọ̀nà pàgò láyà tí agbára rẹ̀ ga. Kọ̀nàkọ̀nà ò déédéé pa Gòláyátì o. It is not just the string that just killed Goliath. Ọlọ́run wo ọkàn Dáfídì. The Lord sacked the heart of Ó David. nífẹ̀ẹ́ Ọlọ́run. He loved the Ó Lord. débì kan fẹ́ rú ẹbọ sí He Ọlọ́run. got a place, he wanted to make sacrifice to Wọ́n bá God, béèrè tí wọ́n fẹ́ lò. and he asked them everything they want to use. Wọ́n bá kó fún un lọ́fẹ̀ẹ́. And they gave him Ó free. ní kó máa lọ. They said, Ó go. ní págà. He said, never. Èmi kì yóò rú ẹbọ I will never make a sí sacrifice Olúwa unto the Lord láì ṣe ìnáwó. without costing Tí me. ẹlòmíràn nínú wa, Some of us, ohun tí wọ́n fi di etí ẹ̀ ni pé what they used to block our ear is that má san ìdá mẹ́wàá o. don't pay your tithes. Ẹja jókòó díẹ̀. Let's sit down a while. Ní ìlú wa lọ́hùn, In our own town, wọ́n máa ń béèrè ìbéèrè kan. they used to ask us a particular question. Ṣé o mọ ìlú mi báyìí? Do you know my state, my Ta village? ló mọ̀? Who knows? Ẹ sọ̀rọ̀ dáadáa. Let's speak very well. Èyí ó kún o. Greetings to you all. Wọ́n máa ń béèrè ìbéèrè. They will ask a question. Ẹskísà, Excuse me, sir. ènìyàn bá lọ dá tó ti ń dá dá mẹ́wàá tó ń dá dá mẹ́wàá If somebody is paying tithes tó wá gba regularly cooperative and tó collect yẹ kó tó cooperative, dá dá mẹ́wàá ẹ̀. should he pay tithe of cooperative money? Ẹskísà, téèyàn bá ti lọ yá owó loan Sir, if somebody wants to tó go yá and ti get mọ́tò a tó yá loan ti ilé for car, for houses, tó wá ń gba owó kékeré. and is collecting Ṣé owó utility money, kékeré tó kù tó gbà ló yẹ kó máa san dá mẹ́wàá ni? is it from that little money that he is Ohun tí remaining ò jẹ́ to kí ayé pay ẹlòmíràn tithes? kó kúrò nínú ègún ni. This is the reason why some life Ìyẹn ni will àwọn never bàbá live tó bí curses. bàbá wa ń ṣe. That is what our Wọ́n forefathers gbọ́n ju did. Ọlọ́run lọ. They were smarter than Ayé God, wọn ò dẹ̀ ta sánsán. and their life was not glorious. Dádì mọ́mì ká tó bọ́ nínú ẹ̀. Sama, before we have Àfi ká yí padà. before we come free, we must Ká yí repent. padà sí We must Ọlọ́run. return unto the Lord. Kó o ka gbogbo ohun ọ̀rọ̀ bíi ti. Ó ní ohun gbogbo tó já sí èrè fún mi. It's everything that Ni is mo of ti kà profit to me, sófo. I have counted as loss. Tẹ́ bá wo àwọn ilé ńláńláńláńlá. If you see big houses, Mo mọ ilé kan ní Èkó yìí ní I know a 1972. particular house in Lagos in 73, 1972, 75. 72 to Mi ò 75. ní dárúkọ ilé I yẹn. will not mention the house. Ṣùgbọ́n máa júwe rẹ̀ gbóbì ló wà. I will mention is that White House ni. the color of the house is Gbogbo white. ìsàlẹ̀ rẹ̀ instrument ni wọ́n ń tà ń bẹ́ẹ̀. The down part Dáàdì is kí so ló ń gbé instrument. bẹ́ẹ̀ sí i? Daddy- Àwọn wèrè tán ọba yìí Daddy, ti what wó. are living there? Ẹ dìde Mad dúró, ẹ people jẹ́ gbàdúrà. are stand to your feet Ẹ and pe let's pray. orúkọ Jésù Call the Kristi. name of Jesus Christ. Ìrìn àjò òfò. Grace, Àti ìrìn àjò òfò nínú ìjọ Sàdélà. Má jẹ́ ń bá wọn rìn. Oya gbọ́dọ̀. empty journey and empty life in Gospel Apostolic Church. Father, do not let me join them. Prayer in the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Jókòó. Sit down. Nínú ìwádìí ìjìnlẹ̀ kan, In discovery of some major things, nínú àwọn aṣe ìwé kan, and in some writers of some books, a ò rí kà nínú Bíbélì kò jẹ́ káwa ó lè sọ ọ́ o. we didn't see it in the Bible, so we can't Wọ́n ní say àwọn it. ṣe ìwádìí. They said they made a research. Ẹbẹ̀dẹ́díọ́mù Obed-Edom ó jẹ́ nínú ìran Gòláyàtì. was from the generation of Goliath. Dávìdì wá wípé David now said, ohun tó pa Wúsà yìí what killed Uzzah bó ló yẹ kí n gbé lọ. is what I'm supposed to take Ìkan away. nínú àwọn ìran Gòláyàtì sì kù. But there's one among the generation of Ẹ Goliath. jẹ́ ń gbé lọ ká mọ́lé. Let me carry it and capture him at home. Hallelujah. Amen. Agbára tó máa ń sọ ègún di májẹ̀mú ìran. The power that makes covenant to become Tó bá ń generational tọ́ka sí curses. wípé májẹ̀mú mi lé èmi kì yóò dà. And he will now say that this covenant I will now fail. Agbára tí máa ń sọ ègún ìran di májẹ̀mú. Powers that make generational curses to Tó become bá ń tọ́ka covenants. sí Bíbélì fún mi pé ṣe bó sọ pé ò ní da májẹ̀mú rẹ. And wants to interpret the Bible that you Tó say you ń will bá not fail your ayé curses. mi fínra. That is battling with my life. Tó bá ń sọ wípé ṣe bó ti ní ò ní da májẹ̀mú. And he's saying that God, you said you will not fail your Òun ni covenant. wọ́n fi gbé àpótí ẹ̀rí lọ ká Wúsà mọ́lé. That is what they used to carry the Ark of Covenant to go and meet Uzzah. Ṣùgbọ́n to. Wúsà ti change. And then Uzzah's Nínú covenant ọ̀rọ̀ was tó gbọ́ ó changed. ti yí padà. From what he had, he has Ó wá ń changed. gbàdúrà sí Olúwa. Then he prayed unto the Lord. Ègún wá dìre fún un. And then curses become blessing unto him. Lónìí, Today, gbogbo àwọn tó wo àwọn òbí wa. everyone who behold our Tó ń wo parents bàbá wa. and they look at our Tó ń wo fathers, ìyá wa. look at our mothers, Tí wọ́n ń wo àwọn ẹ̀gbọ́n wa. look at our Tí wọ́n wá elders, sọ ní ègún dìran. and they now become a generational Ìdí curse. tí wọ́n fi ń pè ní ìbí tuntun ni èyí. That is why it is called new Nítorí èmi births. àti ẹ ti wá sí ìbí tuntun. Because we have come to Tó new o bá births. jẹ́ ká jọ ṣe àmì ńlá mẹ́ta Let yìí. us say seven powerful amen Gbogbo together. ègún tí wọ́n sọ di májẹ̀mú ìran. Every covenant that has been made a Tí wọ́n máa generational sọ pé curse. májẹ̀mú yẹn má dà á o. And they now say that that covenant should not Ọba be tó failed. dàtí ẹbẹ̀ díẹ̀ díẹ̀ The òmù. God that failed over the Látòrí tèmi tiẹ̀ ègún yẹn parẹ́ lónìí. Ó ní èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run wò yọ́. Èṣù padà mo ti dọ́dọ̀ Let me be Ọlọ́run o. a Satan. Mo ti dọ́dọ̀ Ọlọ́run wò. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. Jẹ́ sọ̀rọ̀. Ìwọ tó wà lóko sọ̀rọ̀. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. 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 Èṣù padà mo ti dọ́dọ̀. Ìwọ náà sọ̀rọ̀ sókè. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. Èṣù padà mo ti dọ́dọ̀ Ọlọ́run o. Mo ti dọ́dọ̀ Jesus Christ, our Lord and our Savior. Ó pe orúkọ Jésù We Kristi. call the name of Jesus Christ. Mo sọ pé mo pa ègún rẹ lénìí. Say, I break curses Ó today. sọ̀rọ̀ dáadáa. Speak out very well. Ó sọ̀rọ̀ dáadáa. Speak out very well. Speak out very well. Gbogbo ẹbọ sọ pé gbogbo ẹbọ ọ̀dájú. Say, every evil sacrifice Tí àwọn ọ̀dájú ènìyàn that wicked people tí wọ́n ń rú are nítorí tèmi sacrificing táyà tọkọ tàwọn ọmọ mi. over me, my children, and my wife, Nítorí iṣẹ́ mi. over my work. Wọ́n ní bí ọkùnrin yẹn ṣe dé church. They said as that man got to church, Bó ṣe ń dé orí pẹpẹ. as he got to the altar, Ó dẹ̀ bá ẹbọ níbẹ̀. he met his life sacrifice there, Ó dẹ̀ kú. and he died. Wọ́n dẹ̀ fi mọ́tò gbé òkú rẹ̀ lọ síbi tí And wọ́n ti they bí. carried him to the burial ground to bury him. Àwọn pẹpẹ ọ̀dájú. A wicked altar. Pẹpẹ ọ̀dájú. A wicked altar. Ẹbọ ọ̀dájú.
sacrifice, wicked lórí sacrifice, pẹpẹ ọ̀dájú on top of wicked tí àwọn altar, ọ̀dájú ènìyàn that wicked people tí wọ́n ń rú are torí sacrificing iṣẹ́ ìránṣẹ́ mi over my ministry, torí ìjọ gospel over apostolic gospel apostolic nítorí church, àwọn ọmọ mi over my children. láti òní lọ From today, iná láti ọ̀run fire from heaven, àrá láìsí òjò thunder without rain. wàá dijú wàá fáyà ẹ̀dá You lórí will o close your eyes Wàá and máa ní fire very ẹ̀kú iná well. dànù. You will say, burn by Ẹ̀kú iná fire, dànù. burn catch oyè fire. oyè oyè. Pray, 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 pray. ọlọ́run tí kì í dá májẹ̀mú God that never fails covenant, ṣùgbọ́n tó ń pa ègún rẹ̀ but that breaks all ẹ̀yin curses. pẹpẹ ọ̀dájú o All you wicked sacrifice. bóyá Now, bóyá now, iná ẹjọ́ catch fire, ẹjọ́ catch fire, ẹjọ́ catch fire, ẹjọ́ catch fire, ẹjọ́. catch fire. ní orúkọ jésù kristi olúwa àti olùgbàlà wa In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. ẹ jókòó Sit down. nínú ìwé wòlíì àìsáyà 28 In the book of Isaiah, chapter 28, verse 15 and 18. verse 15. nítorí àyín wípé àwa ti bá ikú dá májẹ̀mú ẹgbọ́ Listen, ẹ̀yin listen, tẹ́ ẹ̀ listen. ti ṣí ẹni sùúrù Those of you that have not opened it, just Mama. calm down. tẹ́ ẹ̀ bá ti rí ṣí If you are- ẹ kọ́kọ́ máa wò mí If you have not opened it, just look at me. ẹ gbọ́ ìròyìn kàyéfì nínú bíbélì Look at this surprising news from the àwa Bible. sọ tójú ayé fún yín I will now tell you the one of real life practical story. abájọ No wonder. jóòbù wípé Job said, eyín fún eyín àwọ̀ teeth fún of the àwọ̀ tooth, flesh of the flesh, ohun tí olúkúlùkù bá ní anything anyone ló máa has, fi ra ẹ̀mí ẹ̀ let it purchase it á with fi his ìdá own life. mẹ́wàá á fi ra ẹ̀mí ẹ̀ He will use his tithe to redeem his á fi life. missionary fund á fi ra ẹ̀mí He will ẹ̀ use missionary fund to á reform to fi redeem his ìdúpẹ́ ààbò life. á fi ra ẹ̀mí He ẹ̀. will use offering Ẹ of gbọ́ covenant verse of protection. 15 yìí. And here, verse 15. nítorí ẹ̀yin ti wí pé àwa ti bá ikú dá májẹ̀mú a sì bá ipò òkú múlẹ̀ nígbà tí pàṣọ gígùn bá là á kọjá kì yóò di ọ̀dọ̀ wa nítorí àwa ti fi èké ṣe ààbò wa àti lábẹ́ irọ́ ni àwa ti fi ara wa pamọ́ sí. Because ye have said, we have made a covenant with death, and with hell are we at agreement. When the overflowing scourge shall pass through, it shall not come unto us. For we have made lies our refuge, and under falsehood have we hid àwọn ourselves. kan ti lọ bá ikú múlẹ̀ Some people had made covenant with death. wọ́n ní tá a bá They said, if we kill him, tí wọ́n bá ro if they pé eventually ibi made tí it to ikú rẹ̀ ti wá wherever his death comes from, pé kó lọ pa that he should go and kill the person, àwa sábẹ́sábẹ́ church. they would now come under the ẹnikẹ́ni ò church. gbọ́dọ̀ kú nínú ìjọ yìí. Nobody must die in this church. lu àmájọ kú o. Lord, don't let them die. bàbá àwọn bàbá wa náà bẹ̀rẹ̀ sí And gbàdúrà. our Father will begin to pray for them. ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sìnkú ẹnikẹ́ni Nobody, nínú we don't ìjọ want to yìí. bury anybody in this nínú church. bíbélì náà ṣàlùwà. If is it not in the Bible àdúrà too? bàbá dé gbọ́dọ̀ gbà. And God must answer our Father's Abẹ́ prayer. mọ̀. You know. àwọn wo ló ń sásá abẹ́ májẹ̀mú ṣe iṣẹ́ ibi. Who are those hiding under covenant and doing evil? ní ìlú kan mo ṣe máa ka verse 18 ni I o. will still read verse 18. In a particular wọ́n rán village, àrá pa ẹnìkan níbẹ̀. they sent thunder to kill someone. bí àrá ṣe pa nípakúpa. As thunder killed him àwọn mercilessly, ẹbí wa lọ kó gbogbo èròjà
The family went to go and wọ́n gather lọ their bá àwọn arsenals. They oníṣàngó. went to go and meet the Wọ́n ní wọ́n those fẹ́ that gbẹ̀san. worship thunder. They said they want to, bí wọ́n ṣe they kó want to gbogbo revenge. wọ́n kó gbogbo èròjà débẹ̀. They brought all their arsenals. oníṣàngó pé ṣé ẹni tí ikú pa yẹn lẹ torí rẹ̀ wá. The one that worship thunder says, is it because of the one that died that you came? wọ́n ní ó ti tẹ́lẹ̀ bí dè yín. They said he's already waiting for gbogbo ohun you. tá a nílò láti gbà lọ́wọ́ rẹ̀. Everything we need, Ah, we have gbọ́dọ̀ collected retaliate. from him. We must not revenge. ọ̀rẹ́ Friend, a fẹ́ kó ná àgbà iná tí wọ́n ń fayọ̀ ná. we don't want you to be wasteful wá in program joy. kan nínú church For a program in church. tí wọn náà máa sponsor. Look for a program in church that you can ó lè sponsor. jẹ owó epo. It may be only the few money. ó bá mọ ibi tí wọ́n ti ń rí owó tí wọ́n fi ń ra oúnjẹ fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run. If you don't know where they get money to feed all the ministers ó of ṣe God, yáyé kan sọ́tọ̀ lóṣù mẹ́ta. why don't you separate a particular ó lọ amount bá every general 3 pé máa months gbé eléyìí. and go and meet the general evangelist ó and di say, I ọjọ́ will tó take bá over ṣe this. nǹkan tí ẹnìkan ò ṣe Until rí. you do something that someone has not Ọlọ́run á done máa before. fojú mìíràn wò ọ́. And the Lord will look at you with another ṣùgbọ́n eyes. ogun à ń kó. But the battle of collective battle, ènìyàn ò tó tayọ máa ń pẹ́. before you can rise, it takes time. hallelujah. Amen. verse 18. Verse 18. májẹ̀mú yín tí ẹ bá ikú dá yà ó sọ di asán. ìmùlẹ̀ yín pẹ̀lú ipò òkú kì yóò dúró. nígbà tí pàṣán gígùn yóò rí kọjá. nígbà náà ni òun ó tẹ̀ yín mọ́lẹ̀. And your covenant with death shall be disannulled, and your covenant with hell shall not stand. When the overflowing scourge shall pass through, then you shall be trodden down by it. ẹ̀ẹ̀kan láwùjọ dìde dúró máì tí ì dìde. Don't stand up here. We are going to stand up together. ó gbọ́dọ̀ dìde gbogbo yìí. You must not stand wá up pé together. orúkọ last. Jésù Kristi. We call the name of Jesus gbogbo Christ. ṣìgìdì àbàmì Every evil, wicked tí spirit mi ò fojú rí. that I cannot see with my tí own wọ́n rán eyes, sínú afẹ́fẹ́. and they are sent into the tí wọ́n air, rán lọ́gànjọ́ òru. and they are by night, tí wọ́n rán ní ìjì. in the midst fún of iṣẹ́ winding, ibi sínú ayé to mi. wicked work in my life. láti òní lọ. From today, ọlọ́run Samuel Akínbọ̀dé sáde. God of Samuel Akínbọ̀dé Sadela, ṣé alọ́gbẹ́ ikú. ọwọ́ rẹ lókè. raise up your ọwọ́ rẹ hand and pray lókè. like that. Raise up your ọwọ́ rẹ hands. lókè. Your hands up. ọwọ́ rẹ lókè. Raise your hands Oya up. oya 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 oya. Pray. ẹ̀yin ṣìgìdì àbàmì. All those wicked demons. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. dúró dáadáa. Stand very well. ó ní finá jà fún mi yóò finá jà fún mi yóò ẹ̀mí mímọ́ finá jà fún ọ sọ̀rọ̀ kí n gbọ́. finá jà fún mi yóò ẹ̀mí mímọ́ Finá jà fún mi o. finá jà fún mi yóò finá jà fún mi yóò ẹ̀mí mímọ́ finá jà fún mi lọ́wọ́ òkè. Louder. Ẹ̀mí mímọ́ finá jà fún mi o. Finá jà fún mi o. Ẹ̀mí mímọ́ finá jà fún mi o. finá jà fún mi yóò finá jà fún mi yóò ẹ̀mí mímọ́ Finá jà fún mi o. ẹ̀mí mímọ́ finá jà fún mi yóò. Finá jà fún mi o. ẹ̀mí mímọ́ finá jà fún mi yóò. Mímọ́ finá jà fún mi o. ẹ̀mí mímọ́ finá jà fún mi yóò. Mímọ́ finá jà fún mi o. ẹ̀mí mímọ́ finá jà fún mi yóò. Mímọ́ finá jà fún mi o. ẹ̀mí
Kristi Olúwa àti olùgbàlà wa. Amen. Olúwa gbà mí lọ́wọ́ àwọn àgbà ìkà onísùúrù. Lord, deliver me from ancient, elder, wicked, patient people. Olúwa gbà mí, Lord, deliver me. gba aya mi, Deliver my wife. gba àwọn ọmọ mi Deliver my children lọ́wọ́ àwọn àgbà ìkà onísùúrù. from wicked, elder, who are patient. Amen. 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 Ẹ wo bí o máa gbà dáadáa. Hear me, you pray very Wọn ò well. ní kéèyàn ó má bímọ. They won't stop you from having Ṣùgbọ́n ohun tí children. wọn ò fẹ́ ni pé What they don't want is wọ́n á máa that ṣọ́, they will be á watching. ṣe wàhálà, They will á struggle. bímọ, They will have á children. wá dọmọ kó ya ìyàkuyà láyé. And then they become lunatic Á and jẹ́ vagabond. kéèyàn kó ka ìwé, It will allow one to Ó mọ be ìwé, school, to be educated. ṣùgbọ́n á máa gbéwèé ẹ̀rí rẹ̀ kiri. But it will go out with empty Wọ́n á jẹ́ kéèyàn kó certificates. ka ìwé, It will allow you to go kó rí iṣẹ́ gidi to ṣe. have good work, Ṣùgbọ́n kò ní jẹ́ ènìyàn but láyé. it will never become somebody in life. Àwọn àgbà ìkà onísùúrù. Wicked Lórí elder mi. who are patient Lórí over iṣẹ́ my ìránṣẹ́ life, mi. over my ministry. Ẹ wò tán bá ń wo ènìyàn níran nínú iṣẹ́ ìránṣẹ́. Listen, if they are looking at you while you Ẹ are gbójú performing your sókè, ẹ wò ministry, mí. listen to me. Look Ẹ here. gbójú sókè, ẹ gbójú sókè. Look at me very Àwọn àgbà well. here. ìkà onísùúrù. These wicked, patient elders, Wọ́n á máa wò ó, they'll be watching á you. máa ṣiṣẹ́ yẹn, He will be doing that á the máa work, ṣe, and will be working, ọjọ́ á máa gorí ọjọ́, and then it will oṣù á be máa gorí oṣù. month by month, year by Ṣùgbọ́n year. nígbà tó bá yẹ kó rí nǹkan tọ́ka sí yangàn, When it's supposed àpòjú ẹ̀ kò ní rí nǹkan láyé. When it's supposed to Right. point to something good, it Ká ọwọ́ rẹ̀ méjèèjì sókè. It's emptiness. Let's Ọlọ́run má jẹ̀mọ́. God of covenant, Bàbá wa Samuel Akínbọ̀dé Sàdélà. of Reverend Samuel, Ó yẹ fi owó alágbára rẹ̀ gbà mí. use your mighty hand to Lọ́wọ́ deliver me àwọn àgbà ìkà onísùúrù. from wicked patient elders. Yóyóyóyóyó. Pray, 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 pray. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Wọ́n ní bàbá gbàràdá ọjọ́ ń lọ. Bàbá gbàràdá ọjọ́ ń lọ. Nínú ayé mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Bàbá gbàràdá ọjọ́ lọ. Olórí ayé gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Nínú iṣẹ́ mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Lórí ayé mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Lórí aya mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Ó jẹ sọ. Lórí ọmọ mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Ọlọ́run sì dá gbàràdá ọjọ́ ń lọ o bàbá. Gbàràdá ọjọ́ lọ. Nínú iṣẹ́ mi gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Olórí ayé gbàràdá ọjọ́ ń lọ òjàre. Gbàràdá ọjọ́ lọ. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ fi orúkọ Jésù You Kristi. will call the name of Jesus Ọlọ́run Christ, Sàdélà. God of Sadela. Gbogbo ibi tí ọ̀rọ̀ mi ti pèsè jẹ́. All everywhere where my life has been questionable. Ọlọ́run gbàràdá níbẹ̀. Lord, do wonder there. Ó ṣe kí ni? You should do wonders. Jésù Kristi béèrè lọ́wọ́ obìnrin yẹn. The Lord Jesus Christ asked that Ibi tó woman, ti bẹ̀rẹ̀ ẹ fún mi lómi. say, give me water to Èmi drink. sí ẹ ìwọ sí èmi ìwọ. You omi. and I, water. Tó o bá dẹ̀ fún mi. If you give me, Mo dẹ̀ nìkan tí wọ́n ó fún ọ. I have one I will give Ó you. máa mú láéláé. You will drink it for Ògbẹ́ life. ò ní gbẹ. And you will never be thirsty again. Olóonírú ẹ̀.
He said, you have Mo such, tún wá ń tọrọ lọ́wọ́ and mi. then you are begging. Ìjà fìyẹn lẹ, ọkọ yẹn kọ́. Leave that one. What about your Ó ní husband? mi ò lọ́kọ. Say, I don't have no Ẹ bá ṣe husband. kò lọ́kọ ni. Doesn't she have Ẹ any sọ̀rọ̀ husband? mẹ́ni tí mo You wí don't know ni. the person I'm talking Ṣé kò about. lọ́kọ? Doesn't she have any Ọ̀rọ̀ child? pèsè jẹ́ ni. That was questionable. Ọ̀rọ̀ pèsè jẹ́ ni. Questionable. Gbogbo ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ mi All those things they are tó máa ń asking you gbomi gé lójú mi. that makes you to cry. Gbogbo ibi tí ọ̀rọ̀ ayé mi ti ń pèsè jẹ́. Wherever my life has become questionable. Gbogbo ibi tí mi ò ti lè fọhùn níbi tí àwọn ẹgbẹ́ mi ti ń Where dún. I can't speak, where my Gbogbo colleagues ìbéèrè are tí wọ́n ń speaking. béèrè lọ́wọ́ All mi the questions they are asking tó máa them ń gba omi jẹ́. that makes me to cry. Ọlọ́run mo bẹ̀ ọ́. Lord, I beg Ọlọ́run you, Sàdélà. God of Mo Sadela, jogún rẹ̀ lọ́dọ̀ bàbá àti ìyá mi. I inherit from my father Fi here. májẹ̀mú iṣẹ́ ìránṣẹ́ bàbá Sàdélà. Use the covenant Ó yá of fi the nu work of omi Sadela. jẹ́ mi nù. Wipe away my tears. Ọwọ́ rẹ̀ lókè ó yá fi gbọ́dọ̀. Pray like that. Pray. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Dúró dáadáa. Stand very well. Ó ní finájà fún mi o, finájà fún mi o, ẹ̀mí mímọ́ finájà fún mi o, finájà fún mi o, finájà fún mi o, Right from pàdé. Holy Ghost. Finájà fún mi o, finájà fún mi o, pàdé. Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Amen. Àwọn bàbá wa general overseer. Our Father, the General Àti Overseer, mommy. and the General Fẹ́ Overseer, gbàdúrà Master, fún wọn ni. want to pray for them. Olúwa kó fi iná kó fi jà fún wọn. God should fight their battle with fire. Ogun ẹni a ò lérò. Those battles that we are not Ó ní thinking this nígbà tí person àwọn can do it. abínú kù mi He said, when the wicked tí wọ́n one, súnmọ́ mi when they came to me láti jẹran ara to mi, eat up my ó flesh, ní wọ́n he kọsẹ̀, said they wọ́n stumbled sì ṣubú. and they fell. Olúwa kó fi ikú ẹ̀sín kó fi dá wọn lọ. God should give them a gift of useless death. Gbogbo ẹnikẹ́ni Anyone lábẹ́ òòrùn under the tàbí sun nínú òṣùpá, or in the moon, ogun ẹni a ò lérò any battle of tó we ní don't èrò even tó know his lòdì meaning, sí wọn that is having a sí negative aya thought wọn, against his wife sí and ilé himself bàbá Sàdélà. to the house of Baba Sadela. Irú ẹ̀dá ènìyàn Such bẹ́ẹ̀. person, Kólúwa kó fi wọ́n ṣe ẹran ètùtù ẹbọ àṣeyọrí iṣẹ́ ìránṣẹ́ wọn. God should use them as sacrifice and success to their ministry. Ó yá korúkọ Kristi, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Call the name of Jesus Christ and pray like that. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Ohunkóhun tí àwọn bàbá wa yìí, Anything this our Father, our general overseer, the General Overseer, tí wọ́n ń bá pàdé nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, that he encounters in this ministry, tí ohùn yẹn ń sọ wípé, and the voice is saying, gbọ́ Moses, "Hear Moses, ta ló lè gbà ẹ́ who can kúrò save lọ́wọ́ you mi? from my hand?" Ìpè The call àti májẹ̀mú iṣẹ́ ìránṣẹ́ bàbá Sàdélà. and the covenant of Baba Sadela. Kólúwa kó fi jà fún wọn. God should use it to deliver, to fight for Ohunkóhun him. ẹnikẹ́ni yóò kó lè kó jẹ́. Whatever it is, whoever it is, Gbogbo United Nations wọ́n all fìdí United Nations arose ti àwọn ọmọ Ísírẹ́lì. against the Asán ni wọ́n bá Israel. bọ̀ bẹ̀. They came out with Ìjọba nothing, kan dé and the particular government Olóhùn came wá gbé orí
He said he now brought the ó edge. lóun gbé lọ sí Jerusalem. He's taking it to Jerusalem. Àwọn kan wá ń bínú. And some people are wọ́n hungry protest. and they are protesting. ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus ta ló Christ. sásá bẹ́ẹ̀ má jẹ̀mú iṣẹ́ bàbá yìí. Who is hiding under the work of the ministry of this man? jẹ́ ìsàṣeré kan fún Let ọ. me tell you a particular ẹni pé secret. tí bàbá bá máa gbàdúrà. You know, anytime our father wants to gbogbo pray, tẹ bá ti béèrè ní rere. he said, anytime, Olúwa anything you kó have ṣe é. asked in good, gbogbo wa sọ God pé should do it. àmín. All of us will say amen. àwọn kan lè dúró sí abẹ́ ìyẹn. Some people can stand kọ́ wa máa under ṣiṣẹ́ that. ó ti sọ pé kó ṣe o. He has said he should do it. ibi Oh. tá a lè sọ ọmọ lórí afẹ́fẹ́ nìyẹn. That is what we can say. ẹ Literally pe on the orúkọ air. Jésù Kristi. You call the name of Jesus ẹ̀dọ́wọ́ yín Christ. méjèèjì sókè. Raise up your two hands. abiyamọ ọ̀run o. ẹ sọ̀rọ̀ kí n Speak gbọ́. very well. abiyamọ tó jabiyamọ lọ. The olúwa ja heavenly ìjà tó parental one. kóró. Fight with lórí battle. bàbá wa Moses Adéhùnmí Àtayà àtọmọ àti ìdílé Over Sàdélà. our father Moses and his olúwa wives ja and ìjà the tó house of kóró. fight a bitter gbogbo battle. àwọn tó sọ pé ta ló lè gbà yín ní ọwọ́ mi. Anyone that is saying that who olúwa can jẹ́ save kó from your bẹ́ẹ̀ hand, lọ ìrúbọ lọ. Father, let them go as a sacrifice. Oya. Pray. Oya. Now Ọlọ́run pray. jìjà tó korò. Lord, fight a bitter battle. Gbogbo àwọn tó sá sí abẹ́ májẹ̀mú. Everyone hiding under covenant, Tí wọ́n wá ń ṣe iṣẹ́ ibi. and they are doing wicked work. Yes. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior, Fún bàbá wa General Evangelist. for our Daddy Àwọn General bàbá wa Evangelist PRO. and the PRO, Àti gbogbo àwọn tí Ọlọ́run ń lò yí bàbá yìí ká. and all the men that God is using to Kí surround Olúwa this kó man, ró wọn fún agbára. that the Lord should encounter with Agbára power. kágbára ò gbọdọ̀ súnmọ́ ọ̀dọ̀ wọn. No power must touch them at all. Ó yá ẹ gbàdúrà bẹ́ẹ̀. Pray like that. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jókòó. Please be seated. A fẹ́ gbàdúrà yìí. We want to pray this A prayer. ti sọ ti àwọn àgbààgbà ìkà. We have talked about these wicked Olúwa elders. gbà mí lọ́wọ́ àwọn àgbà ọmọdé. Lord, save me from wicked Tó fẹ́ ti children pasẹ̀ ọmọ mi wọlé. who wants to enter my life through my Láti children ṣiṣẹ́ lòdì sí ilé mi. to work against my Kí ni mo ti household. forúkọ wọn? What did I call their name? Ẹ sọ̀rọ̀. What did I call them? Ẹ sọ̀rọ̀. Speak out. Ọmọ kan wọ mọ́tò. A particular child bought a bus Fẹ́ lọ sí Ìbàdàn on his way to Ibadan láti Òṣogbo. from Oshogbo. Wọ́n dé ibì kan He got a particular junction, ni màmá kan mú ọmọ rẹ̀ dá. and a woman was holding a child Ìbàdàn lọ́wọ́ náà bá dúró nígbà ayé 504. in the days of 504, and then they stopped. And he met a particular man at a particular junction. Wọ́n á sọ fún bàbá yẹn pé bàbá ẹ súnmọ́nú. I was telling the man, sir, in the bus, please shift. Bàbá náà lágbà ń lé ni. The man asked him, don't you have an elder at Ó home? ní ẹ jókòó. He said, sit down. Bàbá yẹn dẹ̀ yẹ fún. Ó jókòó. And he sat down. Wọ́n pe ibì kan ní Ìkirè. They called a particular Kí bàbá yẹn Ikire. ó tó dé Ìkirè. Before the man got Ó ti Ikire, yàgbẹ́ lẹ́ẹ̀márùn-ún. he found good times. Nígbà tó wá dé Ìkirè tó ní ẹ dó fún mi mo fẹ́ yàgbẹ́. When he got to Ikire and said, I want to poo Ó again, yàgbẹ́ tán. he pooed, Bàbá ò lè dìde. and the man could not stand up again. Ó ní bàbá ẹ padà wá wọlé ẹ̀yin àgbà. Then the boy, this child called the man, come back and sit down, you Bàbá elder. ń gbọ̀n níbi tó wà ní. The man was shaking where he Ẹgbẹ́ was. ìkarùn kò lè wọ inú igbó mọ́. But the fifth poo, he cannot go inside the bush Wọ́n ní again. dírẹ́fà ó wọ ìgboro kó o lọ ra ìgò epo kan fún wọn. He said, driver, can't you just go inside the city and buy a Wọ́n lè particular, ra ìgò epo kan lóòótọ́. one a particular bottle of Baba ẹ oil, mú. of palm oil. They said, Baba, drink. Bí bàbá ṣe ń mu epo, As Baba was drinking the palm òun ni oil, okun dé.
And then strength was nígbà tí coming. bàbá máa mú ìdajì kíní epo kan tán. By the time he finished Lára a bottle of bàbá dá. palm oil, and the man was okay. ó ní bàbá ẹ wá wọlé ó ní bàbá ní ẹ máa lọ ẹ máa lọ ẹ máa lọ. The child said, Baba, come and sit down and enter. The Baba said, you are free to go, you can go. ilé ìmíràn kì bá ní problem. Some houses don't have problem. ẹbí ìmíràn kì bá ní ìṣòro. Some families don't have trouble. ṣùgbọ́n àgbà ọmọdé ti wọlé. But some elderly young children have entered into that home. àgbà ọmọdé má sọ pé yọ̀ǹgì o. àgbà Elderly ọmọdé ò children. Yes. Children Àgbà, who are ọmọdé. elder in the yọ̀ǹgì. ó spirit. ti wọ ilé mi. They have entered into some home. ilé ti dọ̀ràn. And then house ọwọ́ has rẹ become méjèèjì wà á refuge. nà sókè lórí dìde. You- máì tí ì dìde. Don't stand up yet. We will ẹ̀ẹ̀kan pray. láwùjọ dìde We dúró. will stand up together. ọlọ́run gbà mí. Lord, deliver gba me. àwọn ọmọ mi. Deliver my lọ́wọ́ children àwọn àgbà ọmọdé. from children tó who fẹ́ ti are pàṣẹ elderly. ọmọ mi wọlé. Who wants to enter my life ṣiṣẹ́ through my lòdì sínú children, ilé to mi. walk against my gbogbo household. ènìyàn. ó Stand yá up and àdúrà. pray. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. ẹyọ kan tó kù nìyí. The last one, this is it. Sit down. nísìnyí Now, a máa ṣiṣẹ́ ńlá kan. we're going to do a great job. ọmọ ológo. Glorious children. jókòó. Sit down. ó bá jẹ́ 1,000 naira ló tóbi lójú ẹ. If 1,000 is the highest currency that is to you, bó o ṣe jókòó yẹn. as you are seated, ó ní kó o fi sínú àpò ìwé ọrẹ yẹn. that is what you should put in your offering, tó bá box, jẹ́ 500 envelope. naira. If it is 500 tó bá naira jọ ẹ lójú. that is meaningful to ó you, ní kó o mú jáde. bring that out. fi sínú àpò ìwé ọrẹ yẹn. Put it in that offering bí mo ṣe ń sọ envelope. yẹn ni kó máa ṣe. As I am talking to you, begin to tó do o bá ní it. gbogbo ohun tí mo dárúkọ yẹn. If you don't have all that I ó just jàre o. mentioned, yeah, you ṣùgbọ́n tó bá are, wà you lọ́wọ́ are rẹ. vindicated. But if you have alẹ́ it, yìí ni Ọlọ́run máa yí ìpín wa padà sí rere. tonight the Lord will change our story. ìwọ tó jẹ́ wípé o ti permanent ara ẹ síbi tó wà. You that you have permanent yourself to where wàá you yí are, padà ní alẹ́ yìí. you will change it tonight. ó lè jẹ́ 200 naira tó bá jẹ́ bí 50 naira ló ti ń ṣe tẹ́lẹ̀. If it is 50 naira, you should do Ṣùgbọ́n before lọ sínú and you have ìṣúra 200 yẹn. naira. But go into that fẹ́ treasure. gbàdúrà ẹyọ kan tó You want to kù. pray one particular prayer. mú jáde bẹ́ẹ̀ yẹn. Bring it now máa kọrin pẹ̀lú mi. and begin to sing it ó ní along with díẹ̀ me. díẹ̀ ní tẹ̀dá ń bàjẹ́ olúwa máa jẹ́ tèmi yóò bàjẹ́. wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ̀dá ń gòkè ọlọ́run ọba wá gbé mi ga. díẹ̀ díẹ̀ ní tẹ̀dá ń bàjẹ́ olúwa máa jẹ́ tèmi yóò bàjẹ́. wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ̀dá ń gòkè ọlọ́run ọba wá gbé mi ga. díẹ̀ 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 ní tẹ̀dá ń dàrú olúwa má jẹ́ tèmi ó dàrú. wẹ́rẹ́ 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 lẹ́nà gòkè ọlọ́run ọba wá gbé mi ga. Amen. ẹ ṣe Thank you. ẹyọ kan tó kù rèé o. This is the last one. wọn bàbá ló máa bá wa gbàdúrà sí. And our Father the Lord will crown with àwọn authority. ẹ̀gbá náà máa ń pa òwe yẹn nílùú ẹ̀gbá nílùú wọn. The Egbas have their proverb in their hometown. wọ́n náà iná fòrò lé nímọ́. Anyone that is pursued with evil Tó dé spirit gbèyí, anymore, tó and he tún got- bóró. and he got to another place, he got another ìhun spirit. léhùn rè kó ìpadà lẹ́yìn ìhun. He said, what is pursuing me has not departed from me. ọ̀rẹ́ Friend, nawọ́ rẹ sókè yìí. lift up your hands. sọ pé olúwa Say, Lord, ọwọ́ láéláé everlasting tó ń hand tẹ̀lé mi rìnrìn àjò ìgbàgbọ́. that is journeying with me in my Christian race. ó dẹ̀ náwó sókè. ọwọ́ àtijọ́ Old ancient ọwọ́ hand, ilé
own house, ancient hand. ìyẹn gangan ni kí wọ́n máa wí. Yes, sir. ọwọ́ àtijọ́. Ancient hand. ọwọ́ ilé. Ancient tó ń hand. tẹ̀lé mi lọ sóde ìgbàgbọ́. That is joining with me with my fi Christian ọwọ́ home. agbára dá padà lẹ́yìn mi. Lord, use your Pray like that. ó yá dá padà. ẹ̀yin ọwọ́ ilé. Lord, reject it. ọwọ́ àtijọ́. All those ancient ọwọ́ hands. láéláé. All ancient èyí old tí ò jẹ́ hands. kí ìyípadà kó bá mi. Does not allow change ó to yá come to dá my padà. life. Lord, Ó yá return dá it back. padà. Return it back now. ó yá dá padà. Return it back ó now. yá dá padà. Return it back now. ó yá dá padà. Turn it back, Lord. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀. May the Lord bless His word. Have your seat. Be seated. Amen. àwọn bàbá mi ń bọ̀ wá gbàdúrà sí. Are coming to pray on it. ọ̀wá máa kọ orin yìí. But you'll be singing this song. wàá kọ́. You will sing it, iná máa lọ síwájú. and I will go before nígbà Him. tó ń bá débi. By the time He come ó over, da ẹni dúró. then you will stop. bàbá wa ti dé ká wa tó dé. Our Father has Kristi wa come ti before we dé come. Jesus has ká wa come tó dé. before we come. láti gbọ́ àdúrà wa. To hear our wa prayers. ti dé ká wa Our tó Father has come dé. before we come. Bàbá ti dé káwa tó dé, Jésù wa ti dé káwa tó dé, láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó dé, káwa tó dé, Jésù wa ti dé káwa tó dé, láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó dé, bàbá wa ti dé káwa tó dé, Jésù wa ti dé káwa tó dé, láti gbọ́ àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó dé. Bàbá wa ti dé káwa tó dé. Jésù wa ti dé káwa tó dé. Yóò gba àdúrà wa o. Bàbá wa ti dé káwa tó dé. Amen. Amen. Ọlọ́run sàdé là ń bẹ láàyè. God of Tadela is alive. ṣé ẹ rí gbogbo yín ẹ ò ní í ṣe lásán. All of you will not do in vain. mo ní ẹ ò ní í ṣe lásán. I say you will not do in vain. agbára ti yí padà ní àṣálẹ́ yìí. Power has changed hands this evening. agbára kúrò lọ́wọ́ ọ̀tá rẹ. The power left the hands of your enemy. mo ní agbára kúrò lọ́wọ́ ọ̀tá rẹ. Say the power left the hands of your enemy. Jésù ti gba agbára kúrò lọ́wọ́ ọ̀tá rẹ. Jesus Christ has taken away the power from your enemy. kò sí ìdálẹ́bi fún ọmọ o. And there's no condemnation for you again. Praise God. Hallelujah. bẹ̀rẹ̀ sí kíyèsí Begin to observe. atẹ́gùn ire ó máa bẹ̀rẹ̀ sí fẹ́ sí ọ. A good wind of goodness begin to blow upon you. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be unto God in the highest. wọ́n ní Ọlọ́run wá ti dé bí káwa tó dé. There, God has been here before we came. Ọlọ́run sàdédà ló ń jẹ́ bẹ́ẹ̀. It's God of Tadela that is told. ó ti fayé wa sílẹ̀ o. He has left alive. ìyẹn gbogbo àwọn ogun àṣetì. All the problems of near success syndrome, ó ti padà lẹ́yìn wa. they have turned away from us. Ọlọ́run sàdédà ti lé wọn padà. God of Tadela has driven them away. Praise God. Hallelujah. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbóhùn sókè ká gbàdúrà. Let's lift up our voices and pray. Olúwa Lord, oore tó o ṣe fún mi nínú ìpàdé àṣálẹ́ yìí. the goodness you have done for me in this evening's meeting. Ọlọ́run má jẹ́ ó bọ́ mọ́ mi lọ́wọ́. Lord, don't let it slip away from my hands. ó yá porúkọ Jésù Kristi kó gbàdúrà ọpẹ́. Call the name of Jesus Christ and pray. oore tí Ọlọ́run ṣe fún wa nínú ìpàdé àṣálẹ́ yìí. Goodness that God has done for us in the meeting of this Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́. Please don't allow it to slip away from my hands. Ọlọ́run mọ́lẹ̀ oore tó ṣe fún wa ní àṣálẹ́ yìí. ogun tó ṣe fún wa láṣálẹ́ yìí. Olúwa má jẹ́ kógun náà ò gbérí mọ́. oore tó ṣe fún wa má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Olúwa ṣàánú fún wa. gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn bàbá wa tí Ọlọ́run ti lò. Let's pray for our Father that God has used. kí Ọlọ́run kó dá owó agbára ńlá lé wọn. That God should lay upon his hands of power upon him. àtẹnìkíní àtẹnìkejì kó lu akó dì wọ́n ní àmúre. Both the first and the second, the Lord God should gather àtayà àtọmọ kó lu akó máa bójútó wọn. both their wives and their children, God will take ẹ care of korúkọ them. Jésù kẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ṣe Ọlọ́run In the báyìí. name of Jesus Christ, I pray unto abájọ́dájọ́ Ọlọ́run God. ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa àfihàn bàbá wa náà tó ti lò ní àṣálẹ́ yìí sábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ Ọlọ́run dáwọ́ agbára lé wọn iṣẹ́ ìránṣẹ́ wọn má jẹ́ ó dàrú má jẹ́ ó bàjẹ́ àtayà àtọmọ Olúwa dì wọ́n mú agbára kágbára má jẹ́ ó ṣe wọ́n níbi
iṣẹ́ ìránṣẹ́ náà Olúwa máa bá wọn ṣe gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Àmín ńlá. Amen. Ó lè ṣe o agbára rẹ̀ ká o ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Ó lè ṣe o agbára rẹ̀ ká o. Ó lè ṣe o agbára rẹ̀ ká o ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Ó lè ṣe o agbára rẹ̀ ká o. Ó lè ṣe o agbára rẹ̀ ká o ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ó lè ṣe o agbára rẹ̀ ká. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Mo ní ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Mo ní ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Mo ní ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. Amen. Pray. Gbogbo ohun tí o fẹ́ All the things you desire. agbára tó ṣe ti sàdé là. The power that did the one of Sadela. Agbára yẹn ká láti bá ẹ ṣe tiẹ̀. The power is ready to do your own for you. Ẹ máa wò ó. Never say, but look at him. Ẹnìkan wà tó jẹ́ pé ó máa ń sunkún nítorí ọ̀rọ̀ ayé rẹ̀ kò ní sunkún mọ́ láti àṣálẹ́ yìí lọ. Don't weep because of the affairs of his life, you will not weep again. Ṣé ẹ sàmì ńlá? You say big amen. Bàbá rẹ̀ nìkẹ́ni tó jẹ́ gbèsè nínú ẹ̀yin tẹ́ ń gbóhùn mi yìí. If there be anyone who is indebted among all of you hearing me, Lórúkọ Jésù Kristi Násárẹ́tì. by the name of Jesus Christ of Nazareth, Gẹ́gẹ́ bí oṣù ti parí lónìí, as the month has ended today, Ọlọ́run bá ẹ san gbèsè náà. God has offset your debt for you. Ìkẹta, The third, gbogbo ohun táyé rò pé kò ṣeé ṣe. all the things that the world has told him are impossible. Tí wọn náà ti gbà pé kò ṣeé ṣe nínú ayé rẹ mọ́. You have accepted that impossible in your life Ní again. ohun rere lóhun ayọ̀. For good things of joy. Ọlọ́run sàdé là á bá ẹ ṣe ní ọdún yín àṣálẹ́ yìí. God of Sadela will perfect it for you. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sí ìwé ẹ̀bì àdúrà yìí. Put your hands to this prayer request. Ọlọ́run kó ka ìwé yìí kó fún ọ lésì ayọ̀. God should raise this prayer request and grant that joyful Ó yá answer. ìporúkọ Jésù Kristi ẹ gbàdúrà bẹ́ẹ̀ sí Ọlọ́run In the níṣẹ́ ni name of wọn. Jesus Christ and Bàbá yìí ra yọ pray. Ọlọ́run mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ìwé ẹ̀bì àdúrà yìí rèé o. Olúwa kà á kó fún ọ lésì ayọ̀. Gbogbo àwọn tó kàwé yìí Ọlọ́run fún ọ lésì ayọ̀ fún ọ lésì ayọ̀ fún ọ lésì ayọ̀ fún ọ lésì ayọ̀. Ọba àjíǹde àti ìyè fún ọ lésì ayọ̀. Ọlọ́run sàdélà fún ọ lésì ayọ̀. Gbọ́ àdúrà lé orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ ṣàmì ńlá ẹyọ kan kájókòó. Amen. Ẹ ṣe púpọ̀. Thank you very much. Gbogbo yín lẹ òkùnkùn délé yín láyọ̀ All àtàlàáfíà. of you get home in joy and in peace. Ọ̀rẹ́ tá a mú wá The offerings we have brought, gẹ́gẹ́ bá a ti máa ń gbàdúrà. as we usually pray. Wọ́n ti wí pé gbogbo ohun tọ́lọ́run bá fi fún ẹ tó ní agbára ni kò fi síbẹ̀. I've been told that whatsoever God has given you to your maximum capacity, put Bàbá wa that in. ṣèṣì rí ẹnikẹ́ni tí ò ní Ọlọ́run ọ̀run yóò gbé ìrànlọ́wọ́ dìde fún yín. And if there be anyone who lacks, the God of heaven will raise up help for you. Má torí ẹ̀ ronú o, má torí ẹ̀ sọ ìrètí nù. Don't because of this be saddened or lose hope. Ohun táwa máa gbà gẹ́gẹ́ bí ìbùkún ìwọ náà àrí tiẹ̀ gbà kó tó lọ. Always shall receive a blessing, you will receive your own before you Ọjọ́ go. ọ̀la rẹ yóò dára. And your future shall be Ẹni ká well. mọ rẹ wá ká gbàdúrà. Let's bow down our heads and Bàbá pray. yẹra yọ Ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rẹ́ ta mú wá síwájú rẹ ní àṣálẹ̀ Olúwa yà á sí mímọ́. Everlasting Father, God of life, the offering we have brought before you this evening, sanctify, O Ọ̀rẹ́ Lord. náà lórúkọ Jésù Kristi Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Make the offering acceptable in the name of Jesus Christ. Jẹ́ kí ìbùkún rẹ jẹ́ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Let your blessings abide with each one of us. Ní orúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Praise the Savior. Lord. Praise the Lord. Hallelujah. Ẹ jọ ẹni tí inú ẹ dùn kó ká hallelujah. Praise the Lord. Hallelujah. Bá mi gbìyànjú kó o sọ fún èèyàn méjì. Bàbá mi ló máa ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ sọ lálẹ́ yìí. Lọ sọ fún èèyàn méjì. Bí dáàdi ṣe máa ń sọ wẹ́rẹ́ nìyẹn. Wàá lọ kí wọn pé ẹ kú ìpalẹ̀mọ́ ire o. Lọ kí wọn bẹ́ẹ̀. Lọ kí wọn bẹ́ẹ̀. Ṣé ẹ ti kí wọn? Torí ire máa bá wa lálejò.
wọ́n á sọ fẹ́ nìyẹn wọ́n á kàn sọ fẹ́ nìyẹn pé ẹ máa wò mí bí mo ṣe máa dúpẹ́ báyìí o orin rẹ náà máa fi mọ̀ pé wọ́n lọ lọ́pẹ́ máa sọ fún ọ mo ti yọ o mo ti yọ mo ti yọ o mo ti yọ nínú ẹgbẹ́ olòṣì láyé o mo ti yọ mo ti yọ mo ti yọ mo ti yọ hey, mo ti yọ o mo ti yọ nínú ẹgbẹ́ olòṣì láyé o mo ti yọ. ṣé wọn náà ti yọ láàrin wọn èmi ti yọ ní tèmi o agbára ọlọ́run sàdé láti gbé wa já gbangba mo ti yọ o mo ti yọ èmi ti yọ omi kì í ṣara wọn nínú ẹgbẹ́ olòṣì láyé o mo ti yọ ṣé ẹ ti yọ mo ti yọ mo ti yọ mo ti yọ o mo ti yọ nínú ẹgbẹ́ olòṣì láyé o mo ti yọ. sórí bó ṣe ń jó yẹn olóríire o wàá rí adára wa mọ̀ wàá kàn jó kọjá níwájú èèyàn mẹ́ta ni jẹ́ ká mọ̀ pé wọ́n lọ lọ́pẹ́ sọ fún wọn ẹ ó wá bá mi dúpẹ́. jẹ́ ká mọ̀ pé wọ́n lọ lọ́pẹ́ yẹn kò ṣàṣe tì fọmọ sàdẹ́là ọlọ́run wa ọba tó ń gbọ́ àdúrà ni ó ti ṣe bó ṣe máa ń ṣe nìyẹn ẹ ó wá bá mi dúpẹ́ ẹ ó wá bá mi dúpẹ́ kò ní pẹ́ kò ní jìnnà ẹ wò kò ní pẹ́ kò ní jìnnà ẹnìkan bẹ láàrin wa ẹ máa wo bí eré bí àwàdà ó máa mọ́pẹ́ wá láìpẹ́ yìí á kàn jó níwájú gbogbo èèyàn ni á pariwo pé ibi tó sìn mí dé Jésù lè mọ̀ pé mo lè débẹ̀ ṣé wọ́n lẹ́ni yẹn mo yìnyín lógo mo yìn ó ọlọ́run akínbọ̀dé o ibi tó sì ní lè mọ̀ pé mo lè débẹ̀ olóríire o ó yá gbọ́wọ́ ẹ̀ sókè ọ̀rẹ́ máa juwọ́ rẹ sí bàbá yẹn fún oore tó ti ṣe nínú ayé rẹ máa juwọ́ rẹ sí bó o ṣe ń juwọ́ sí bàbá yẹn bẹ́ẹ̀ ló ń fi kọ́kọ́rọ́ ayọ̀ rẹ lé ẹ lọ́wọ́ nínú àwọn olóríire ò ní yọ sọnù láàrin wọn máa juwọ́ rẹ sí máa juwọ́ rẹ sí ó yá báyìí báyìí tù rádaràdà. mi ò rọ́wọ́ ẹ lókè o bye bye to jakujaku in the name of Jesus in the name of Jesus ẹ jẹ́ nǹkan bíi méjì sí torí mo sì fẹ́ gbóhùn bàbá lálẹ́ yìí wàá kàn jó kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn kan ni tí wọ́n bá sọ pé tiẹ̀ pọ̀ jẹ́ kán sọ pé tiẹ̀ pọ̀ wàá máa sọ pé tí ń bá Ọlọ́run ò ṣe tó. tí bá sọ pé Ọlọ́run ò ṣe tó àbára mọ́ rẹ̀ ṣó ṣe ẹ́ lóore tí bá sọ pé Ọlọ́run ò ṣe tó Ọlọ́run sàdẹ́rà tí bá sọ pé Ọlọ́run ò ṣe tó tí bá sọ pé Ọlọ́run ò ṣe tó àbára mọ́ rẹ̀ jẹ́ ní kò jẹ́. olóríire o ọ̀rẹ́ nígbà téèyàn bá ń sọ testimony àwọn kan máa wò ó tìyanu tìyanu èèyàn mélòó ló máa sọ testimony láìpẹ́ yìí ó máa kọrin ayọ̀ lórúkọ Jésù Kristi pariwo yí pé ẹ lọ sọ o ẹ lọ sọ. mo ní ẹ lọ sọ o ẹ lọ sọ pé tèmi ti dára ẹ lọ sọ pé tèmi ti dára ó yá tẹ́tí balẹ̀ gbóhùn látọ̀dọ̀ bàbá ìyanu lọ́lọ́run wa ìyanu ni. tèmi á dára Jésù látún tèmi ṣe o. tèmi á dára Jésù látún tèmi ṣe. tèmi á dára o Jésù látún tìrẹ ṣe o. tèmi á dára Jésù látún tèmi ṣe. tèmi á dára o Jésù látún tìrẹ ṣe o. tèmi á dára Jésù látún tèmi ṣe. gbogbo oṣó gbogbo àtẹ̀bá gbogbo ìjẹ́ gbogbo àtẹ̀bá ìrìlè gbogbo àtẹ̀bá gbogbo ayé gbogbo àtẹ̀bá orúkọ Jésù o. àtẹ̀bá ìyá dára o Jésù látún tìrẹ ṣe o. tèmi á dára Jésù látún tèmi ṣe. ìyá dára o Jésù látún tèmi ṣe o. tèmi á dára Jésù látún tèmi ṣe. gbogbo ayé gbogbo
ogun èṣù gbogbo ogun lèrè gbogbo lórúkọ Jésù o lórúkọ Jésù o lórúkọ Jésù o. Amen. Ẹ ṣé púpọ̀. Olúwa yóò wà pẹ̀lú yín. The Lord will be with you. Mo ní Olúwa yóò wà pẹ̀lú yín. I said the Lord will be with you. Wàhálà yín kò ní já sí asán. Your trouble will not be in vain. Mo ti kọ́ láti máa ṣe kinní kan, I've learned to always do something, láti máa gbàdúrà fáwọn èèyàn. to pray for people. Torí bí mo ṣe ń gbàdúrà fáwọn èèyàn bẹ́ẹ̀ ni tèmi náà ń dára. As I pray for people, so my own will be good. Praise God. Hallelujah. Àjọ máa ní testimony ni. We all are going to have testimonies. Ẹ gbà mí gbọ́. Believe it, believe me. Ìwọ tó ń gbọ́rọ̀ yìí ò ní ṣe lásán. You that you are hearing this one, you will not do in vain. Ìpàdé olóṣù mẹ́ta tó kọjá tá a ṣe. The last quarterly meeting we had, Ọlọ́run ṣe gudugudu méje yàyà mẹ́fà. God performed wonders in our midst. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Kó tó tún di olóṣù mẹ́ta tó ń bọ̀. Before the next quarterly one, Ọlọ́run ṣàdélà á gbọ́dọ̀ ara láti yà yín lẹ́nu. God of Tadela will take a wonderful way to surprise you. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Hallelujah. Ṣé o mọ̀ pé ò tí ì dá ẹ mọ̀? You know you have not been recognized. Ṣùgbọ́n kó tó di ìpàdé olóṣù mẹ́ta tó ń bọ̀ yìí. But before the next quarterly meeting, A máa dá ẹ mọ̀ fún rere o. we recognize you for good. A ó dá ẹ mọ̀ fún rere. We recognize you for good. Arákùnrin yẹn tó ń wò mí. That brother looking at me. Láàárín àwọn ẹlẹgbẹ́ bó ṣe wù kẹ́ pọ̀ Among your tó. mates, no matter your number. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé wàá yọrí jù wọ́n lọ. God tells me I should tell you be higher than them. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Bàbá sọ̀rọ̀ kan wẹ́rẹ́ lẹ́ẹ̀kan pé Daddy said something briefly. wọ́n nínú gbogbo ẹ̀yin òbí tẹ́ wà ń bí ẹni tó mọ̀ ra mọ́tò tuntun fún wọ́n ní káwọn dákẹ́ bẹ́ẹ̀. There among you parents here that children are bought very good for that you should stop it like that. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kúkú declare open But let me declare it openly. Shorty Bangba. kó tó di ìpàdé olóṣù mẹ́ta tó ń bọ̀. Before the next quarterly meeting, Ó máa pẹ̀lú àwọn tó máa jẹun ọmọ. you are going to be among the people that will raise reward over your children. Your children will take you by surprise. Àwọn ọmọ rẹ wọ́n gbọ̀nà ìyanu yà ẹ́ lẹ́nu. Wọ́n gbànú ara láti yà ẹ́ lẹ́nu. They will surprise you in a wonderful way. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Let's be seated. Béèrè ohun tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Ask ìṣẹ́jú for the kan. good thing you desire from God now for a minute. Ọlọ́run ń gbọ́ àdúrà. Oh, God answered prayers. Ẹ béèrè ohun tẹ́ bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask for whatever good we want from God. Níbikíbi tó ń kí ẹ wà tẹ́ ti ń gbọ́ wa. Wherever you may be and you are hearing us. Just ask for one important thing to your life. Ṣáà béèrè fún ohun pàtàkì kan fún ayé rẹ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ our Lord and our Saviour. Amen. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ire táwọn ènìyàn rẹ ti béèrè ní àṣálẹ́ yìí, Ọlọ́run ọ̀run wá fún wa lésì ayọ̀. Everlasting Father, God of life, for all the good things the people have asked of you today, grant us joyful answers, O Lord. Gbogbo àwa ìránṣẹ́ rẹ lọ́kùnrin àti lóbìnrin. Bàbá lórúkọ Jésù Kristi wá gbàdúrà fún gbogbo wa. All we your ministers, male and female, pray for all of us, O Lord. Gbogbo agbo ìjọ rẹ lápapọ̀ lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àtàgbà ní ẹ̀ka ìjọ àti ní olú ilé ìjọ Olúwa gbàdúrà fún gbogbo wa. All the people, even at home, your whole flock, pray for all of us, O Lord. Gbogbo ilé tó ń bẹ ní gbogbo àyíká yìí àti ìpínlẹ̀ yìí ní orúkọ Jésù Kristi Olúwa gbàdúrà fún gbogbo wa. All the homes in this vicinity, Lagos State and all over, pray for all of us, O Lord. Orílẹ̀-èdè wa àti ibikíbi tán ti ń gbọ́ wa ní gbogbo àgbáyé Olúwa gbàdúrà fún gbogbo wa. In our nations and nations that are hearing us globally, pray for all of us, O Lord. Àwọn aláṣẹ ìjọba wa lórúkọ Jésù Kristi Olúwa gbàdúrà fún gbogbo wọn. All of the people at the heads of governors, pray for all of them, O Lord. Jẹ́ kí orílẹ̀-èdè jẹ́ kó rọ̀ wá lọ́rùn. And let this nation be peaceful and comfortable for all. Jẹ́ kí ìtura kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Let ease come into the lives of each one of us. Omi ara wa ẹ̀jẹ̀ ara wa Ọlọ́run kó yà á sí mímọ́. Our body, blood and water system sanctify, O Lord. Àwọn tó wà lórí àkéte àìsàn nínú ilé tàbí nílé ìwòsàn tàbí kíbi Ọlọ́run ọ̀run rán àlàáfíà sínú ayé wọn. For those who are sick at home or in hospital, wherever they may be, thou God of peace, send your peace unto them, O Lord.
bí gbogbo àwa ọmọ rẹ yóò ti máa lọ ọlọ́run àlàáfíà máa bá gbogbo wa lọ. As we, your children, will be going, that God of peace abide with all of us, O Lord. kẹ́ẹ̀délé yín láyọ̀ àtàlàáfíà. You get home in joy and in peace. bí orúkọ jésù kristi olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. omi àtòróró tá a gbé wá kí ọlọ́run kó yà á sí The mímọ́. water and the oil we brought, may God sanctify, O bí Lord. orúkọ jésù kristi olúwa wa. In the name of Jesus Christ, our Lord. kí oore ọ̀fẹ́ jésù kristi olúwa wa. Amen. ìfẹ́ ńlá ti ọlọ́run. Amen. dàpọ̀ ti ẹ̀mí mímọ́. Amen. àlàáfíà olódùmarè. Amen. ó pa wá lára àti ọkàn mọ́. Amen. kó máa bá gbogbo wa gbé. Amen. títí ayé àìnípẹ̀kun. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ire kó máa bá yín lọ o. Àánú Ọlọ́run kó máa bá yín lọ o. Lórúkọ Jésù Kristi ẹ ò ní ṣàṣedànù. Wàhálà ayé kò ní dé bá yín. Ire tó tọ́ sí yín kò ní di tẹlòmíràn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì àdúrà ẹ ò ní ké fún ìbànújẹ́. Àtijẹ àti mu kò ní ṣòro fún yín o. Ilé yín ò ní dàrú. Ẹ ò ní dẹrú ẹnikẹ́ni. Ire kó máa bá yín lọ. Àṣeyọrí kó máa bá yín lọ. Ọ̀nà ire kó là fún yín. Ọlọ́run sàdélà kó gbàdúrà fún yín bẹ́ẹ̀ ti fẹ́ kó rí ní rere ìrìnàjò rí bẹ́ẹ̀ lórí àwọn ọmọ kẹ́ máa gba lẹ́tà ayọ̀ lórúkọ Jésù Kristi olúwa wa àmín.